ẹ máa dẹ̀ tún káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní o, ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè sáyọ̀ ni mo bá yín. bẹ́ẹ̀mi àtàyà náà ṣe wà ń bí o, ojú lérèfé náà la gbà wọlé lábala lérèfé ẹ̀sìn wọn ojú wíńdò ojú fèrèsé láti mọ yọjú ń tá rírì ńgbà tá a yọjú o. fọ́nrán ìyá mi kan ló fi ránṣẹ́ sí mi, wọ́n ní kí n wò bọ́bì lórí ọ̀rọ̀ ẹ̀sìn àwọn oníjàgídíjàgan tá à ń sọ. wọ́n ní ní China báyìí wọ́n ní wọ́n ti ń wó gbogbo mọ́ọ̀sì, wọ́n ní wọ́n pè wọ́n ní agbáwèrè mẹ́sìn pé gbogbo mọ́ọ̀sì ni wọ́n ń wó. lèmi náà bá ní ó dà jẹ́ n kọ̀nfàmù ẹ̀ kí n tó lò ó. mo bá kọ̀nfàmù ẹ̀ mo bá rí i pé kò rí bẹ́ẹ̀ o. wọ́n ń fàsìkò yìí mo tún fi rán gbogbo wa létí pé ká tó sẹ́ǹdì nǹkan ẹ mọ̀ bá kọ̀nfàmù ẹ̀ o. mo sì mọ̀ pé ẹni tó sẹ́ǹdì ẹ̀ sí mi, wọ́n sẹ́ǹdì ẹ̀ sí mi kí n kọ̀nfàmù ẹ̀ náà ni mo ti wá kọ̀nfàmù ẹ̀ o. n tẹ́ ń wò yìí kì í ṣe mọ́ọ̀sì o, ibi tó ti máa ń ṣeré park tó ti máa ń ṣe àwọn ọmọdé ti máa ń ṣeré tó máa ń build oríṣiríṣi nǹkan sí tó máa ń pè ní park. wọ́n ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Indonesia ló ti ṣẹlẹ̀, kì í ṣe mosque lélẹ́yìí o. ó lè máa jọ mosque, gbogbo ní gbogbo building wọn gan ni máa jọ mosque ńbẹ. wọ́n ní ṣùgbọ́n ibi táwọn ọmọ kékeré ti máa ń ṣeré eré ìdárayá tó máa ń sáré kiri oríṣiríṣi eré lélẹ́yìí. wọ́n ní wọ́n sì ti confam ròyìn bí ìgbà gbá, torí nígbà tí mo tún débẹ̀ náà mo róríṣiríṣi ibẹ̀. ó dà pa àmọ́ ọkọ̀ra wa bó ṣe máa ń confam ròyìn ní ìsìn, bóyá fídíò ní o bóyá picture ní o. tó bá ti jẹ́ fídíò ẹ kàn screenshot ẹ kẹ́ mú fọ́tò jáde ńbẹ̀, tó bá sì jẹ́ fọ́tò náà ni ẹ fílẹ̀ bẹ́ẹ̀ kẹ́ wá gbé lọ sórí lens. ó níbi kan lórí fóònù yín tó ń pè ní lens, Google lens. ẹ wá gbé kinní yẹn lọ sórí Google lens, ibẹ̀ lẹ ti mọ́ confam. yóò sọ gbogbo history picture yẹn, yóò sọ fún yín. ó bá jẹ́ fídíò ní ẹ kọ́kọ́ screenshot ẹ̀. lọ́rọ̀ kan mo lérò pé mo ti confam ẹ̀ fún yín, káwa náà bá wọn pín ìròyìn tó jójúlówó, torí ẹ̀ ni mo ṣe ní confam ẹ̀. kì í ṣe mọ́sálásí o, kò sì sí nǹkan kan tó jọ wípé wọ́n ń wó mọ́sálásí ní China nítorí wípé wọ́n ní wọ́n gba wèrè mẹ́sìn, rárá o. kò sí tó jọ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò sì fi gbà kan ṣẹlẹ̀ rí àbí ó bá ṣẹlẹ̀ lọ́la wà nítorí àwíjàre kí tó tán lẹ́nu, nítorí pé à ń pariwo lé àwọn oníjàgídíjàgan jihadis lórí káwa wọn mú ìròyìn òféègè mọ́. àwa ò ní ṣerú ẹ̀ láíláí. ó dáa ajá kò ń bì í. ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ìròyìn kejì ẹ rí i pé bí ìṣe rẹ̀ wà tó kì í ṣenú lélẹ̀ ń wò orí fẹ́rí ni o nínú bóòtù. wọ́n ń ṣe fàájì ni, ṣùgbọ́n wọ́n ti ń pín ìròyìn káàkiri, àwọn èèyàn kan tó ń pín kàn mí. wọ́n ní ẹ wo ohun tí Bọ́lá Ahmed Tinubu ṣe renewed hope láti Onitsha sẹ́kọ̀ọ́. mo ní lówù yìí tó yẹ ẹ̀sìn bùn á gbọ́ ládùúrà bá a ṣe wọ́n criticize ìjọba tó, àwa náà ó sì bá wọn lò á kí wọn kú iṣẹ́. ṣùgbọ́n nígbà tá a bá confirm ẹ̀ àrí pé rọ́ ni o, kò rí bẹ́ẹ̀ o, Nàìjíríà kọ́ ló wà o. ẹ mọ̀ jẹ́ kán tàn yín o, ibi tẹ́ ń wò yìí kì í ṣe Nàìjíríà ló wà o. wọ́n ní 7,000 capacity ó lè gbèyàn àbí 7,000 náà ń wọ̀ láti Onitsha. irọ́ o, Tanzania níbi tẹ́ ń wò yìí o. Tanzania níbẹ̀ bá dẹtí ilẹ̀ gan tẹ́ gbọ́ ohùn wọn ẹ rí i pé kójọ́ ti Nàìjíríà. bẹ́ẹ̀ náà sì ni oríṣiríṣi àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ láti ní ẹjọ́ ẹ bá wa lọ sí ferry bus stop níbi tó ti ń gbé ferry lọ sọ́nìtà, kò sí ní tó jọ. ẹ Google ẹ̀ náà ẹ lè rí option tó jọ. mọ́tò lẹ́ẹ̀rì yóò gbé máàpù wá fún yín. tẹ́ ẹ bá ní ferry from Onitsha to Lagos, kò ní gbé option pé wọ́n ń gun ferry lọ sí Onitsha. ẹjọ́ o, ẹjẹ́ àwọn confam ẹ̀ka tó pín o. ẹjẹ́ á kó ń bẹ́ẹ̀ ká dé ọ̀dọ̀ ìyá Àṣàkẹ́ lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ táwọn èèyàn ń pín kiri. mo wá lérò pé Àṣàkẹ́ ti sọ̀rọ̀, wọ́n ti ẹ̀ ní Àṣàkẹ́ tún ní òun ralé 100 million fún bàbá àwọn pé bàbá ta ó fi gbé olóṣó. mo wá wò pé ṣé àwọn tí wọ́n sì sí yìkìtì bó bàbá lánàá náà tán pé bó bàbá tó jẹ́ bí bàbá tán ń ké sí Àṣàkẹ́ pé kó rántí bàbá rẹ̀, kó wọ́n fìyà jẹ bàbá rẹ̀. ṣé wọ́n mọ̀ pé Àṣàkẹ́ ra lé 100 million fún ni? mo lémi ò gbọ́. Àṣàkẹ́ sá sọ̀rọ̀ lánàá ó sì fi kọrin, èmi ò sì gbọ́ ní ẹnu rẹ̀ tààràtààrà. bóyá nǹkan náà sì wàá lọ kọ́ tí ì ṣe pé bóyá Àṣàkẹ́ ó ẹnu rẹ̀ gbọ̀n báyìí tó fi sọ. wọ́n lè lọ wá píjọ Àṣàkẹ́ tán kán fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kan gbéròyìn tí Àṣàkẹ́ bá sọ làwa ó gbọ́. nínú tó sì sọ fún alánà kò sọ pé nínú tó fi kọrin kò sọ pé òun ra lé 100 million fún bàbá òun o. ṣùgbọ́n yóò kọ́ láwá mú bọ̀ ọ̀dọ̀ ìyá rẹ̀ là ń lọ àníkà fojú ìyá rẹ̀ hàn yín. ìyá Àṣàkẹ́ ń jó síjó Àṣàkẹ́ sì mọ̀ pé orúkọ rẹ̀ náà lọ́mọ rẹ̀ ń jẹ́ Àṣàkẹ́ gangan. níyà tẹ́ ń wò yóò ìyá sáà ń gbáládùn lọ́mọ ní àyà ló yọ̀ǹ ìbáyà bí ìbá ṣe ń tó dé bá bàbá náà o. ló jẹ́ kó dàbí ẹni pé bàbá ti gbó kọ́lọ̀ mọ́ fàìsàn dè àmọ́lẹ̀ kó mọ́ fàìsàn sí a kéèyàn kankan mọ́ bu ẹni kankan nu wọn o. ìgbà tí yóò wọ ọmọ iná òwò ọmọ náà fira wọn lẹ̀ o.
wọ́n sì ti fira wọn lẹ̀ torí mo gbọ́ táwọn kan ní kí ló dé tí Àṣàkẹ́ ò rántí bàbá Àṣàkẹ́ ó sì wá jẹ́ nídà ẹni tó ti lọ fẹ́ lómi ó ti mú rìn àjò rẹ̀ pọ́n ó lè mọ̀mọ́ bí ọmọ rẹ̀ bóyá ó ń tọ́jú bàbá rẹ̀ bàbá náà sì rèé ó lè mọ̀mọ́ bí ọmọ rẹ̀ bóyá ó ń tọ́jú ìyá rẹ̀ kò sí èyí tó béèrè ara wọn náà méjèèjì ìjà sì wà lọ́kàn wọn ẹ̀ rí i pé ńgbà tí wọ́n ń béèrè pé kí lorúkọ yín lọ́wọ́ bàbá ìgbà tí èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ní ẹ̀yin ni bàbá Àṣàkẹ́ ó ní rárá ó ní lọ́dọ̀ ńkọ́ ó ní ìyá rẹ̀ ló sọ lásàkẹ́ ẹ̀ rí i pé wọ́n sì gbéjà sínú nídìí èyí kílẹ̀ ń bú ìyá rẹ̀ fún tí ẹ bá ti lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ìyá rẹ̀ ló ní kí ọmọ mọ̀ fún lówó tọmọ sì ti jáde pé òun fún bàbá òun lówó ẹ fi wọ́n lẹ̀ ìyànjú lẹ́ lè gbà wọ́n mò ń gbọ́ tí bọ̀dá Isaac náà Fáyọ̀ṣe tó ní Àṣàkẹ́ tó ń call out wọn ní bọ̀dá yìí ẹ lọ tọ́jú òbí tiyín náà 500k òun ó fún ẹ ń bá lè dáwó fún bàbá rẹ̀ kó dá fún un Àṣàkẹ́ lòun fún bàbá òun lówó ó náà fẹ́ kàjọ òun ni ṣùgbọ́n torí condition tí bàbá rẹ̀ wà láwọn èèyàn ti wọ́n sì wà emotional kò sì sí ní tó burú náà nù kan wà emotional èèyàn kan ti ẹ̀ gbé ẹ ní Àṣàkẹ́ bàbá rẹ̀ ní general hospital lòun ti lọ ń tọ́jú ara òun kí ló wá burú mẹ́ nítorí owó tásàkẹ́ ní báyìí ó yẹ kó gbé bàbá rẹ̀ travel àbí ẹ̀yin ò mọ tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ èmi ò ní kó mọ̀ tọ́jú bàbá rẹ̀ torí ẹ̀ lèmi ṣe máa ń pàrọwà tí mo máa ń kìlọ̀ fún àwa ọkùnrin ká máa rántí ọjọ́ alẹ́ o ká tọ́jú ọmọ o kò sẹ́ni tó fẹ́ gbọ́ sítórì ìyà tí Àṣàkẹ́ jẹ báyìí kò sẹ́ni tó fẹ́ gbọ́ sítórì ntí bóyá bàbá tọ́jú wọn àbí bàbá ò tọ́jú wọn sẹ́ńtímẹ́ǹtì forgive kò sẹ́ni tó ní kéèyàn kankan wọn mọ́ forgive ṣùgbọ́n sọ ṣe forget Àṣàkẹ́ rè forgive bàbá rẹ o ṣùgbọ́n forget yẹn mi ò mọ̀ bó yóò lè ṣe é ṣe o torí wọn Yorùbá náà ló lọ tó bọ̀ àwa Yorùbá a ní ojú egbò kò lè jojú ara ṣùgbọ́n forgive kò sì ṣẹ̀tọ́ fún bàbá rẹ wọ́n ní bàbá rẹ sínú o wọ́n jẹ́ káwọn tí ò tó ṣẹ́gìrì sí ọ lára wọ́n jẹ́ káwọn bá kárí ààrẹ jẹ́ o bàbá náà sì ti rí bàbá ò rán ọ tó fi mú bàbá jáde wọ́n ní bàbá náà pè wọ́n náà títí kí ló dé mọ́ gbàgò bàbá rẹ̀ kọ́ndíṣọ̀ tán wá ìtọ́jú wọn Àṣàkẹ́ ìwọ náà mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ alẹ́ rẹ o. tí ò bá sì yá ọ lára láti tọ́jú bàbá rẹ tí ọgbẹ́ ọkàn sì mú ọ jẹ́ ń sáré ṣe nàṣíà kan fún ọ ó dáa tí nǹkan kan bá dé bọ́ ọ níṣòro kékeré kan táwa ní kó o rè tọ́jú arúgbó kan àgbàlagbà bóyá tí nǹkan kan ṣe tí o sì ní bàbá mọ́ sóò ní wẹ́ntì ìṣe bàbá rẹ lárúgbó tó tọ́jú rẹ ni tán ní kíkiní yẹn tó lè lọ kó o tọ́jú ẹ̀ fọdún 5 ìwọ náà yà á fi kó o gbé sọ́kàn wípé ó dáa bàbá ń bàbá ló ń tọ́jú kó o gbé sọ́kàn kó o lè fi pa gbogbo ohun tí bàbá rẹ̀ ṣe fún ọ tí ò kó ń bẹ̀rẹ̀ ọmọdé máa ń rántí àṣìṣe kékeré kó o lè fi parẹ́ lọ́kàn rẹ̀ kó o fi sọ́kàn bẹ́ẹ̀ ni pé ò ń tọ́jú bàbá ń bàbá ó sì gba aládàá rẹ̀ yóò dáa fún ọ Àṣàkẹ́ mọ̀ wo ohun tí gbogbo àwọn èèyàn ń taba mọ̀ wo ohun tó ń sọ tí ń ta bọ̀ wọ́n fẹ́ràn rẹ̀ ni. Àṣàkẹ́ and him papa, the bottom line is women, as long as they don't born you with that 3 legs, as a man, you have to work hard in your life to make sure your old age, you will be able to afford all the things that comes with that age. When you rely on your children, children are more like their mama's chicken. Children are for mummies. Daddy are alone. If you are lucky to have good mommy that is championing your cause in front of your children, you get the best of them. They remember you in your old age. But as long as their mother is not happy with you, Àṣàkẹ́, how you don't know say they no give your mommy plantain when you dey inside their stomach? How you dey know say your papa chop the last plantain in the house? You wey you dey inside stomach. That is heavy. How do you know when you are in the stomach that your daddy said, carry this omale away, I don't want him? So someone must have been feeding him all this, which is the mother. That is why I said, people that say, no, I love my children, and their mother will neglect them. Those mothers you are neglecting, they can spoil your future for you.
But most importantly, as a man, hustle well, work hard, so your old age, you'll be able to take care of yourself. You will not depend on your children. Ashake, you are not a role model. You are a big man. Forget whatever your mother said. Try and look after your father. Anybody that has Ashake's father's number, I need the number or account number. Let me just send the man 500k because he's not looking so well. Ashake, tamper justice with mercy. You can only have one father. And look at the name the man gave you. Ololade Ashake. That name doesn't. ó dáa ní báyìí ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá àṣàkẹ́ kọjá rí ẹ jẹ́ àdọ́dọ̀ ẹbọra òwú níbi tá a ti gbọ́ tán ní ẹbọra òwú tún ti sọ̀rọ̀ ṣùgbọ́n lọ́tẹ̀ yìí gbogbo àwọn olórí ní pọ̀tọ̀pọ̀tọ̀ tí wọ́n náà ń pàpà tó bá òun ní àwọn náà wà lára àwọn olórí gbogbo wọn náà ni wọ́n jọ sọ Nàìjíríà sí èbúté ibi tí Nàìjíríà dé yìí kí wàá ní bàbá Ọbásanjọ́ sọ ẹ mọ̀ wo ti ẹ̀sìn tí bàbá fẹ́ gùn o àwọn èèyàn ní bàbá ń kọjá ààyè rẹ̀ àti 88 ẹ̀rẹ́ gẹ̀ẹ́sì ẹ̀ ń ṣe kándákándá bẹ́ẹ̀ bá rí ojú méjèèjì bàbá gan ẹ rí wípé bàbá ti dàgbà bàbá kan ṣàgídí ni ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní irú orí ọ̀fẹ́ tí bàbá yìí ní o bọ́tí ẹ̀ ń bi mí pé sẹ́rù bàbá yìí ló yẹ kó lórí irú orí ọ̀fẹ́ mo ní bọ́lá ń ṣe yan tó ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo gbọ́ pé wọ́n fi bàbá yìí gan dógò fún ṣọ́ọ̀ṣì nígbà tán wà ń kékeré ṣùgbọ́n ìyún nǹkan la wá sọ ọ̀rọ̀ tí bàbá sọ la wá múlò a sì fẹ́ fi tó gbogbo àwọn olórí pàápàá jùlọ àwọn tó wà ń bẹ̀ ní ìsìn tán ń ṣèjọba ààrẹ èmi ló kàn wọ́n ń bá yín wí o wọ́n ní ẹ tètè ṣe kíá lórí ọ̀rọ̀ àwọn youth Nàìjíríà wọ́n ní ebi ń pa wọ́n sì ní wọ́n ń bínú wọ́n ní kán mọ́ bá mú revolution wà mú ní ìkànnì wọ́n ti ń pariwo revolution ti pẹ́ ìṣòwò rẹ̀ wọ́n ní ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní bàbá ó ní àwọn tó ń pariwo ní ìsìn nínú ìwà wọ́n lè mọ́ sọ jákè látẹnu wọn ṣùgbọ́n ìwà wọn fi hàn pé wọ́n fẹ́ revolute mú níṣẹ́ lóòótọ́ sẹ́yìn náà tẹ̀lé wọn bá jáde wọ́n ní ìyún nǹkan láwọn ń bá mi sọ wọ́n ní sẹ́mi ò tí ì rí fọ́nrán ọmọbìnrin kan tó ná tán náà sọ̀rọ̀ sí ààrẹ Tinubu tó ní ààrẹ Tinubu wà Terrorism mo ní mo ti rí ọmọbìnrin Corper mo ní tán dún mọ́ òun mọ̀rú mọ́ tán dún kùkù lájà mọ́ tí ó ń sunkún nínú fídíò mo ní mo ti rí wọ́n ní ṣé n ò ní sọ̀rọ̀ ń pa rẹ̀ ni pé ara ń táwọn ń sọnù kí n fi ṣe ṣàǹpù mo ní ó dá bàbá dénú àkójọpọ̀ ròyìn á fi ṣe ṣàǹpù ẹ̀yìn èèyàn mi wọ́n ní ká mọ̀ wò ti wà àwọn ò ká mọ̀ wò pé àwọn náà ti so lórí rí wọ́n ní ká mọ̀ wò ti messenger pé mẹ́sẹ̀jì àwọn ní káwò wọn ni ó dá àbáyín jíṣẹ́ nígbà tá a máa kó mẹ́rin labára Àtìkù náà mo ní igbákejì yín rèé wọ́n ní Àtìkù náà bá ní ẹ̀yìn Corper yìí lòun wà pé orúkọ tó pe Tinubu kì í ṣe pé ó fi bú kò sì ń sọ tiẹ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ní í sọ àwọn èèyàn ti wọ depression Nàìjíríà gan-an ọwọ́ àwọn èèyàn ò tẹnu pé òótọ́ ọ̀rọ̀ lọ́mọbìnrin yẹn ń sọ wípé àní káwọn èèyàn máa kanjú abẹ́ǹkọ àwọn youth ń bínú l'Àtìkù náà bá gbẹ́nu sí pé ọ̀gá mi ẹ̀yin náà ti sọ̀rọ̀ sí wípé ẹ̀yin ọmọbìnrin yẹn lòun wà o pé òótọ́ ọ̀rọ̀ ló sọ mo ní bó bá s'Àtìkù náà ló wà lórí oyè tí òun náà ní í ṣe ju tèmi ló kàn lọ àfún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbogbo ntọ́mọ yẹn sọ bí very dark man náà ṣe dá sí àtọ́ ọmọ Nàìjíríà àwọn èèyàn ti ń béèrè wọ́n ní kán scrap NYSC mo láwa náà ti gbèrú ẹ̀ rí wípé kí ni àǹfààní NYSC gan ó dàbí ọ̀rọ̀ orógbó tá a pa tí ò láwẹ́ lábá tún ju orógbó tún korò a tún fi gé ẹ̀dá náà Ṣàngó bá tún gbìjàjà ó lọ́mọ ìyá òun ni. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà rí ní ìsinyìí òun ni ó dáa ní dásí mọ́ ẹja kó ń bẹ̀. The crisis that 1990 is facing in the Labour Party is contrived and funded by the government of the day. Everyone knows it. Jumping from one point to another is all designed to distract the party leadership from focusing on their core functions. The same thing is happening in the PDP. Worse. Even the NNPP has been targeted for disruption. There are people that have been resourced to go and cause problems in the NNPP. The last thing I read about NNPP was that one faction of the party has expelled Kwankwaso and the sitting governor. When you see things like that, you know it's contrived crisis. Which party sacks a sitting governor? The only governor they have. And the only governor they have. You know it's contrived. I don't have the details. I cannot mention names because I don't have. ẹrùfà ilẹ̀ tó sọ̀rọ̀ yẹn ó ń sọ bí àwọn APC bó ṣe ń lọ ná àwọn ẹgbẹ́ yòókù tó ń dìídì mọ̀ọ́mọ̀ tó ń da àwọn ẹgbẹ́ òṣèlú yòókù mo ní àwa náà fọwọ́ sí ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ́gbẹ́ tiwọn náà rù kí gbogbo ẹ̀ kúkú dàrú bí ẹsẹ̀ tẹ́lọ̀
káwa lè rọ́nà lọ dàrúdàpọ̀ náà ni ó bá yín kẹ́yìn nígbà tẹ́ ti da ayé àwọn ọmọ Nàìjíríà rú kílẹ̀ wá expect kó ṣẹlẹ̀ sẹ́yìn náà ṣùgbọ́n a tún wá ń gbọ́ wọn ní Rufai wọn ní ó jẹ Àtìkù lẹ́sẹ̀ ó lóun ò jẹ Àtìkù lẹ́sẹ̀ in fact a tún wá ń gbọ́ ní ìsìn pé àtàtìkù àtẹrẹgbẹ́ o àti Kwankwaso gbogbo wọn àti Peter Obi ó ní kí gbogbo wọn wá kán jẹ́ káwọn rí ìpàdé nínú ẹgbẹ́ SDP ẹ̀sìn rántí pa àmúròyìn wọn wá fún yín lánàá àwọn ọmọ jẹ́ yín lábọ̀ bá ṣe ń lọ nínú àwọn ẹgbẹ́ yìí àkílà wa ń retí kí wọ́n fọ́pọ̀ mọ́yọ̀ kí gbogbo ẹ̀ ṣe kíni kó di yánpọnyánrin ká tún rí fíìmù wò. ṣùgbọ́n ká tó ṣẹ́jú pẹ́rẹ́ tá a máa fi wẹ̀gbẹ́ fíìmù gan ò tiẹ̀ jìnnà season 2 lábárí Ọ̀gbẹ́ni Peter Obi láàrin àwọn àlèmájèrè mọ̀ ní òun náà ṣáà ń lọ láti ibìkan sí ibìkan lé Haúsá òun náà ń darapọ̀ mọ́ orí ẹni lójókòó sí ń bá wọn sínú mo ní sí àwẹ̀ kan náà náà jọ gbà ní sóun jẹ sàárì ni wọ́n nífẹ̀ẹ́ ló wà ń bẹ̀ mo ní ó dáa ẹ jẹ́ kán máa tàn yín wọ́n ń kó yín pápá mọ́ra ìfẹ́ kíni àbí ọ̀nà tán tó fi tà yín tó náà ó fi represent ní 2027 oko rẹ̀ ló náà ń rólẹ̀ yìí asátì rò náà láàrin àwọn àlùmọ́jèrè òun náà lẹ́rí òun Peter Obi tó náà di sí bímú òun àti àwọn Haúsá yìí a ní àfihàn yìí ní gbogbo àwọn olóṣèlú yìí náà ń sá kíjokíjo káàkiri tán lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀ dí àwọn ọmọ Nàìjíríà náà tún kó sí yọ̀yọ̀ ó dẹjá kó ń bẹ́ wẹjá wá lọ sí ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n ká tó lọ ṣọ́ọ̀ṣì ìṣe ṣọ́ọ̀ṣì lákọ̀ọ́kọ́ gbé wá níbi tán ti ní dáríjìn ẹnìkejì rẹ̀ kọ́lọ́ ń lè dáríjìn ọ̀ náà láti rí fọ́nrán Ọ̀gbẹ́ni Babati àti Landẹ àwọn ò ṣe true and kí náà ń pè náà ṣùgbọ́n bàbá wẹnu Babati dáadáa ó ń sọ fún Landẹ ó lóun fọ́ǹbù kó mọ̀ bínú òun fọ́ǹbù wọ́n ti fara wọn mọ́ra wọ́n bá yàwó ara wọn sùn ṣùgbọ́n èèyàn kan ló bá yàwó ẹnì kejì sùn ṣùgbọ́n wọ́n sà ti di pàdípàdí báyìí ó ti bẹ́ẹ̀ lójúkorojú wọ́n ti fara wọn mọ́ra ó ga o sótánú Landẹ ó ti tánú rẹ̀ ó dájá gbọ́ mẹ́sẹ̀gì táàfimọ́ káde ti abala lérèfé ńlẹ̀ ẹ ń bá gbọ́ ohun tí ẹ̀mí sọ ní mẹ́sẹ̀gì wà fún o. Many of you talk too much. Things you shouldn't say. There are testimonies you shouldn't give. You must mature to that level where you know the one not to give, because that way you will play into the hand of We are HAPPY. We are HAPPY. We know we are sure we are HAPPY. Happy. We aba bimbi ni. Adúpẹ́ tọ́lọ́run ò fìbànújẹ́ sáàrin wa ayọ̀ ló fi kún wa ibà ayọ̀ mi dé yín náà ni o ẹ jẹ́ n túbọ̀ kan kí n tó wá mọ́ kíra mi ká tó wọnú ètò tòní ìyá wa sọlá ìyá wa Fálàyé ìyá àfin Fálàyé náà fún wa lélẹ̀ náà rán wa létí ẹ̀ ìyá wa sọlá Òdùmọ̀ṣù náà tún rán wa létí kan bọ́ọ̀kọ̀ àlùbọ́ọ̀kọ̀ àlùbọ́ọ̀kọ̀ yóò bọ́kọ̀ rẹ yóò balẹ̀ rẹ àlùbọ́ọ̀kọ̀ náà wàá fi kan lé àbí ká ṣe lé ìdọ̀là kákọ̀ọ́kọ́ méjì ó dẹ̀ já ṣe lé ìdọ̀là ilé tí mo fẹ́ kọ yìí kì í ṣe kó gùn ṣùgbọ́n àrántí rẹ̀ ẹ́ láìpẹ́ ó dà ilé tí mo fi kí káàbọ̀ àwọn folk songs tí mo fi káàbọ̀ sínú ìròyìn tòní ìròyìn ọlọ́mọ ìlú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè lónìí ọjọ́ 16 oṣù kẹta ọdún 2025 16 of March 2025 ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ibà ròyìn náà ní ibà rìn gínigíní èmi náà ní ibà tíkúmí àtíkúyò ibà ọ̀pàpá parada ibà ayá parada ó dọ̀gá rẹ̀ parada ó dà ya èmi náà ní ibà ọ̀pàkọ̀kọ̀ pèkè ìwẹ́ tún lè pè mí ní ibà allegedly ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ nù ròyìn lónìí gbogbo tá a bá kà jáde gbogbo tá a bá fún yín gbọ́ tẹ́ ẹ rí allegedly ni lọ́dọ̀ tiwa nítorí ẹjọ́ láàkọ́kọ́ ká tó kọjá ìjà èmi náà ní ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ẹ tún lè pè mí ní ibà gbé wọn débẹ̀ ibà sanra wọlé ibà kanjú abẹ́ǹkò ibà sísọ lójú eégún èmi náà ní ibà yọ̀mídé ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ fayọ̀ kún ọlọ́run ni kì í ṣe èèyàn ọlọ́run ní gbé wa débẹ̀ ẹ̀wà bá ń fọbalẹ̀ ẹ̀wà ní ibà kéde fún owó Yorùbá nìsan káfàtà adúpẹ́ lọ́wọ́ ọlọ́run kì í ṣagbára wa kì í ṣe ipá wa ní pẹ́ lórí atótónu tòní torí ká lè lọ síbi tá à ń lọ tààràtàrà ìròyìn pọ̀ ńlẹ̀ gan a sì ṣàlàyé ní rẹpẹtẹ báyìí bá pé kó kálíkó kápẹ́ káàbọ̀ lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè fún ọjọ́ ìsinmi òní o kí ìsinmi ayọ̀ kó wọn bá gbogbo wa o kí Ọlọ́run wá jọ̀ kó wá mọ́ bá wa fi orí ọ̀fẹ́ àtàánú kó mọ́ bá wa fi gánìṣì ilé ayé wa
yóò yẹ yín kò ní yẹ ẹ̀lẹ́ ìbànújẹ́ ò ní kàn yín ó kéré ó tóbi kò ní kángun sílé ẹnì kọ̀ọ̀kan wa ẹ̀ ń bá rò bànújẹ́ kan wá níbi títí ń rò náà ni kò ti dáhùn fún kò tiẹ̀ ní dọ́dọ̀ wa rárá ó dá o níkọ̀ọ̀kan jẹjẹ wọn máa gbé yín wọnú abala àkórí ìròyìn níbi tá a ti mọ́ ṣàpèjúwe ibi tá a ń lọ àdírẹ́sì gangan nù ẹ̀ ń bá fẹ́ lọ fíṣítì èèyàn lé bí ò bá ti mọ àdírẹ́sì yóò ṣe kí ni yóò sọnù pàápàá jù lọ kí ibẹ̀ yẹn ti wá change ibi tẹ́ ti dé bóyá bí 15 years ago kẹ́ ẹ̀ tún wá padà débẹ̀ tí wọ́n ti kọ́lé wọ́n ti gbogbo ẹ̀ ti upgrade ìròyìn ti ojoojúmọ́ la máa fi upgrade àwa èyí dára àtàná ọjọ́ kan ara kan ní tiwa ọlọ́run ló fi wá dára àrà tó sì wù wá ló fi wá dá àrà tó wọ ọlọ́run ló fi wá dá kò gba ọ̀tá láàyè kó fi wá dára kàrá adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o gbogbo ilé tẹ́ rí nínú lérèfé ibo láti yọjú wọn ní iye yọjú lójú wíńdò wọn àní iye yọjú ọ̀tọ̀ ní kágbẹ́nu ọ̀nà wọlé ilé ìta fẹ́ mọ́ gbẹ́nu ọ̀nà wọlé ní ìsìn àkórí ìròyìn lákọ̀ọ́kọ́ kan ṣùgbọ́n ilé ìta yọjú lójú wíńdò ó náà lẹ́rí lójú abala lérèfé yẹn àbíbò wá ní adúpẹ́ lọ́wọ́ ọlọ́run tí ń bá wa tó sọ wá di bá bóòlù mẹ́tò gbogbo wa làjọ ń kógo já lórí ìkànnì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ níbi tá a kọ́kọ́ ń lọ ẹjẹ́ àkọ́kọ́ dé Niger mo mọ̀ gbọ́ ìròyìn kan nípa Niger analamúròyìn kan wá fún yín tí ọ̀gá ológun defense chief of defense kan sọ wípé Niger Mali nǹkan kan á sọ̀rọ̀ ń kọ́rọ̀ dálẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá ń jáde láti Niger ní ìsìn agbọ́ pé wọ́n ń sunkún bí ọmọdé mo níta ń gba búrẹ́dì lọ́wọ́ wọn àbí bisikí náà gbà lọ́wọ́ wọn ni wọ́n ní rárá o wọ́n ní wọn repo lò mú nírú epo wọ́n lépo bẹtiró mú ní kí ló ṣe wá kan Nàìjíríà wọ́n ní Nàìjíríà náà rawọ́ ẹ̀bẹ̀ sí ohun torí Nàìjíríà ni wọ́n ti máa képo lọ ọbẹ̀ wọ́n ní fàyàwọ́ náà sí pọ̀ wọ́n nítorí ẹ̀ láàrẹ Tinubu ṣe kọ́kọ́ sọ pé àwọn ò ṣe fada kérésì mọ́ nígbà tó kọ́kọ́ wọlé wọ́n lára àwọn nǹkan tó ń bí Niger nínú nìyẹn wọ́n ní kọ́ńtírì méjì ló máa ń jẹ mùlá rẹ̀ mẹ́ta gan torí wọ́n ní Niger Cameroon àti Republic of Benin wọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta tó máa ń jẹ mùlá epo Nàìjíríà nù fàyàwọ́ pọ̀ lọ rẹpẹtẹ wọ́n tún wá ní epo yẹn wá wọ́n bí ojú ju ti Nàìjíríà lọ iye tán rà gan tún wọ́n ń gbà náà subsidy sì wà lórí ẹ̀ wọ́n ní ara tó bí ààrẹ Tinubu tán fi yọ subsidy nù ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ ti wá ń sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ò jọra wọn mọ́ èdè àìyedè ti bẹ́ẹ̀lẹ̀ ní àárín Niger àti Nàìjíríà ẹ rántí eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìmúkan ní sáré domi tútù wájú ni ká fi rán yín létí kí ọ̀rọ̀ ilé yé wa dáadáa mo ti ní mi ò ní mọ́ pẹ́ lórí atótónu wọn tí Niger ìjọba Niger ti mọ̀ pé ìjọba ológun ló wà bẹ́ẹ̀ nísìn ológun ti gbàjọba junta táwọn ń fi ẹ̀sùn kan Nàìjíríà wípé Nàìjíríà fẹ́ invite France wá pé wọ́n ti invite France wá pé wọ́n ti gbé military base wá síbi kan nílẹ̀ Haúsá tó súnmọ́ bọ́dà wọn tó fi ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn tó ń sọ̀rọ̀ pátápátá ó sì wáá jẹ́ Nàìjíríà lẹ́wọ́n ń sáàbọ̀ ní ìsìn lẹ́yìn ìgbà tí òtítọ́ farahàn pé kò sí tó ń jẹ́ military base bóyá torí pọ́n sì pariwo lé Nàìjíríà lórí náà láti gbọ́n kankan lórí ẹ̀ mọ́ ṣùgbọ́n wọ́n wá ń tọrọ epo ní ìsìn káwọn ò lépo ẹjọ́ ẹ ti kúrò ní ẹgbẹ́ ECOWAS ẹlẹ́ẹ̀fẹ́ ní nǹkan kan bá ECOWAS ṣe Nàìjíríà sì rèé àwọn ní chairman wọn president wọn ní chairman wọn ECOWAS ẹ̀kọ́tà ECOWAS gan mo tó pàbùdá ló wà kí wàá lè wá ń sá wá fún sí ọ̀dọ̀ ECOWAS rí ẹ sì rántí pírójẹ́ẹ̀tì kan tí ààrẹ tí Nàìjíríà fẹ́ ṣe káàrẹ Tinubu tó débẹ̀ nígbà táàrẹ Tinubu máa fi débẹ̀ náà wọ́n tún ní kán fi tanu sí Russia ẹ rántí wọ́n ní competition làwọn wá fún kò sí tó kà wọn pẹ̀lú Russia pé Russia ìbá àwọn ta gáàsì fẹ́ anybody kàn ní kàn ti mú ọrọ̀ ajé wá sí Nàìjíríà Niger náà fẹ́ gbé páìpù yẹn gbàngbà náà kọ̀rọ̀kọ̀rọ̀ wọ ibi tó súnmọ́ Europe tán fi inú omi náà wà ń bẹ́ o ibẹ̀ náà fẹ́ gbé project yẹn gbàngbà yẹn wọ́n ti sign yẹn kó tó di pé wọ́n wá dá ìbá tiẹ̀ ní ìsìn oúnjẹ bẹ́ẹ̀ ni pé kíní náà gbégbà ní ìsìn Angola mọ́ Morocco ibẹ̀ náà gbégbà náà lágbọ́pọ́n gbégbà ní ìsìn ó sì wá jẹ́ Nàìjíríà tẹ́yìn òfẹ́ bá ṣe pọ̀ náà lẹ́tí wọ́n ń tọrọ epo ṣé ìjọba wá fún wọn tán bá fún wọn lítà mélòó náà fún wọn how many litres of àwọn ọmọ àmúrò ìwà fún lẹ́kùnrẹ́rẹ́ bóyá tà fún wọn ni bóyá fún wọn lọ́fẹ̀ẹ́ bàbá tó ti lóhun ò ṣe bàbá kérésì fún èèyàn kankan wọn bàbá pọ̀ ń bẹ̀ á wà dé ọ̀dọ̀ Corper kan wọ̀rọ̀ ìjà rìnrìn láti jẹta báyìí lọ́rọ̀ ẹ̀ ti ń já rìnrìn ó ti pẹ́ tó ti ṣe fídíò yìí ó ti tó bí ọ̀sẹ̀ kan àbí síra wọn ó ṣe fídíò wípé nǹkan wọn lọ́jà ìyẹn Corper ọmọ ẹgbẹ́ àgùnbánirọ̀ tó rè sáàfù orílẹ̀-èdè rẹ̀ ló bá ṣe fídíò jáde pé owó tán ti ń fáwọn ẹ̀sìn ọ̀gbẹ́ láìpẹ́ yìí láwọn Corper pariwo síta
wípé ṣe bí wọ́n promise àwọn pé bó ṣe fi owó lé owó oṣù àwọn òṣìṣẹ́ minimum wage pé wọ́n ti láwọn fi lé tàn náà pé nígbà tán sanwó fáwọn ní February owó oṣù tó kọjá allowance tán fáwọn wọ́n ní wọ́n fáwọn 70,000 tán sí promise rẹ̀ o tí ọjọ́ òun náà fẹ́ fáwọn eléyìí tí ẹ̀ wá lọ́jà ní ìkànnù obìnrin ni tó bá ṣe fídíò pé ẹ wo gbogbo nǹkan bó ṣe wọ́n tó lọ́jà 6,500 náà pé kírètì ẹyin èlò láwàláwáǹsì tán fáwọn gbogbo nǹkan ti dojú délẹ̀ ní kọ́ńtírì yìí kíní kan kàṣà kíní kan káwòdì ó sàn fapá jánu tiẹ̀ ó ń làmẹ́ǹtì ó ń ṣe kọ́ńtẹ́ǹtì lórí TikTok ṣàdédé lọ̀gá látòkè ọ̀gá wọn from the federal náà bá ló bá DM ẹ̀ pé fídíò tó ṣe ẹ lọ yọ ṣé o mọ̀ wípé ó wà ní òfin Corper pé o ò gbọ́dọ̀ lament o ò gbọ́dọ̀ criticize o ò gbọ́dọ̀ complain náà bá ní ṣé ológun náà ni wọ́n ní paramilitary ní ẹ̀rí pé ológun ní kọyín ní bẹ́ẹ̀ ṣe mọ́ bẹ́rí ológun ló sì kọ́ àwa náà gbà ní ológun ní mọ́ kọ́ àgùnbánirọ̀ paramilitary ni mo ti ẹ̀gbọ́n wọn ní tán bá fẹ́ jagun tógun bá ṣẹlẹ̀ gan pé gbogbo àwọn tó bá lọ sáàvù rí tàbí tó ń sáàvù nígbà náà wọ́n ní gbogbo wọn náà gbẹ̀bọ̀n lé lọ́wọ́ torí ẹ̀ ní gbogbo wa ṣe gbọ́dọ̀ ní military training mo ní ṣé military training nù fógun mo ní mo ọmọ mbàmọ́ ti ṣe lọ́rọ̀ kan wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dá ẹnu bo arábìnrin àwọn ayé náà bá wọn fẹnu sí ṣé nǹkan òun lóòótọ́ ni bó lẹ́sẹ̀ ní Corper ò gbọ́dọ̀ complain kò sọ́mọ Nàìjíríà tí ò gbọ́dọ̀ complain Ọlọ́run ló mọ tó bá àwọn ọmọ ológun àti àwọn ọlọ́pàá ti tó jẹ́ wípé obey the last command obey civilian ni paramilitary sí lélẹ́yìí kì í ṣe military kí ló wá dé tẹ́ẹ̀dì kò gbọ́dọ̀ complain máa dúró Corper kan ti gbé lọ tó bá gbé wọn lọ náà kọ́ mọ́ complain ó ṣe wá já wọn torí TikTok ilẹ̀ ń sáré rí tán jí lọ lọ́jọ́ sí XDG wọn tó jó lórí pátápátá fún gbogbo Corper Nàìjíríà tẹ́lẹ̀ wọ́n jí gbé o àti ìgbọ̀pọ̀n rí o ẹni tó ń ṣe TikTok rẹ̀ lẹ̀ ń wá kiri ó lẹ̀ ń wá kiri Nàìjíríà for you nù mọ́ sọ̀rọ̀ gbogbo ìyà tán bá fi ń jẹ ọ́ gbogbo ìnira tán bá ń fi dá ọ lágara sáàmọ́ mọ́ rẹ́rìn sí suffering and smiling fẹ́ láti fi kọrin agbẹ́dẹ́bẹ̀ lónìí o bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ dápà ó fẹnu sí àti gbogbo ń tán ọmọ Nàìjíríà ń sọ gbogbo ẹ̀ náà lájọ mẹ́nubà lónìí àwà kó ń bẹ́ẹ̀ á dé ilé ìgbìmọ̀ asòfin o amúwáfún yín lánàá pé wọ́n ti tọwọ́ bọ tax náà bá jáde wọ́n ní sẹ́yìn implication tax tán tọwọ́ bọ̀ àti àwọn olórí iṣẹ́ tax náà gbowó orí agbowó òde àmú wọn bọ̀ wọ́n fẹ́ ṣàlàyé ṣùgbọ́n àwa náà ó ṣe tiwa síbi tó yé wa dé ni mo bá tafírí mo bá rí ọmọ Nàìjíríà kan tó kọ àkọlé kan mo ní àkọlé yìí wọ́n wà sí àìpẹ̀lú yín o pé ṣe bí wọ́n ní wọ́n ní táàkì àwọn tí wọ́n bá lówó gidi orí ibo náà ti bẹ̀rẹ̀ sí ní táàkì sókàn ẹ̀yìn òṣìṣẹ́ èlò lẹ́ ń gbà 70k sókàn yìí ṣé táàkì kàn yìí àti gbogbo àwọn olówó tó dá iléeṣẹ́ kéréje lẹ̀ àti iléeṣẹ́ medium àti macro àti medium àti large scale gbogbo ẹ̀ náà là á mẹ́nubà lónìí o ẹ mọ̀ ìtumọ̀ táàkì o ẹ mọ̀ ẹ̀wà ló ń jẹ́ àjẹsùn wọ́n fún yín lẹ́dí ẹ wọ́n fẹ́ fi gbòdìdì ẹran lọ́wọ́ yín ni o ẹ fẹ́ la ẹ lẹ́sìn owó ẹ̀ mọ́ amúyínbọ̀ bẹ́ẹ̀ àwọn kan ṣàlàyé ní àní discourage yín o kò sí èèyàn kan tí ó discourage èèyàn kan bẹ́ẹ̀ náà ń dábàá kó ń bẹ́ẹ̀ á dé Ìlọrin oníbi tá a ti gbọ́ tán ní Abdulrahman tó pààyàn tó pa Yetunde Afsa wọ́n ní wọ́n rí mọ́ wọ́n ló ti pòórá mo ní sọ lo ọ̀fẹ́ ní abẹ́fẹ́ rí àbólò egbé àbólò kánàkò wọ́n ní kì í máa ṣe oníbílẹ̀ kì í máa ṣe oníṣẹ̀ṣẹ̀ mo ní mo ti gbàgbé so wá di tíra ni àbí kí ló ṣe gangan tó fi pòórá níbi tán fi sí bó ṣe pòórá àmọ́ jẹ́ kẹ́ gbọ́ ń táwà mọ́ o ń tá a gbọ́ o á jẹ́ kẹ́ gbọ́ sí yún ní ó wà sún adé ọ̀dọ̀ Jamiu ọmọ ìkànnà àwọn ọmọ Abíọ́lá níbi tá a ti rí àkọlé kan tó ti kọ gàdàgbà wípé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ mọ́ gbẹ̀san bàbá àwọn lára Babangida pé ọjọ́ ti lọ pé kò ní ìdíkẹ́ gbẹ̀san mọ́ pé ká nígbà tí Ọbásanjọ́ sì wà lórí oyè ni pé gbogbo àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ June 12 àti kú bàbá àwọn MKO Abíọ́lá pé wọ́n sì wà láyé ńgbà náà pé gbà náà ẹ̀san ṣe é gbà wọ́n ní ṣùgbọ́n ní ìsìn ó ní ẹ̀san ò ṣe é gbà mọ́ wípé nǹkan táwọn kan fẹ́ gẹ́gẹ́ bí ẹ̀san ní pé kí Nàìjíríà jọ wà papọ̀ kálàáfíà jọba mo ní ọ̀rọ̀ rẹ̀ ń yé wa bọ̀. Jamiu ló sọ bẹ́ẹ̀ o kì í ṣe gbogbo ọmọ Abíọ́lá wọn sì mọ̀ pé kì í ṣe òun nìkan náà bí kì í ṣe Bọ̀dà Kọ́lá ló sọ̀rọ̀ o kì í sì ṣe
kí lórúkọ second born mo ti gbàgbé Dèjì yìí sáwọn yẹn ló sọ̀rọ̀ o Jamiu tí wọ́n lọ káàkiri náà ní sọ̀rọ̀ náà ló ń kọ̀wé ó ní ẹni tó bá fẹ́ mọ ìtumọ̀ ìdí tí òun ṣe ní kọ́mọ́ gba ẹ̀san lára Babangida kan fi ilẹ̀ pé yóò pàdé onítìẹ̀ níwájú wípé n tó nǹkan fẹ́ ni káwọn èèyàn ṣùgbà ààrẹ Tinubu kán jẹ́ kí Nàìjíríà kan ṣera wọn ní òṣùṣù ọwọ̀ mú níbi play lóko rẹ ṣé bàbá rẹ nìkan wá ni wọ́n pa ń gbà náà ó mọ iye àwọn èèyàn tán pa ni pé bí bàbá rẹ gan wá padà sí Nàìjíríà tó bá ní ẹjọ́ ẹ bóun forgive Babangida àwọn èèyàn kọ̀yìn sí bàbá rẹ ni wọ́n ní ó padà síbi tó ti ń bọ̀ pé òkú ìbálàyé rojọ́ pé Babangida bá nǹkan jẹ́ ọ̀rọ̀ kó pa bàbá rẹ nìkan kọ́ wá ní káwọn forgive kí ni wọ́n bá forgive ẹ̀ àwọn oníṣẹ́ burúkú ní ìbò náà ṣe fi kọ́gbọ́n èèyàn ìdàgbà ju judgment lọ anytime ní ìdájọ́ lè dé báyàn Ọlọ́run tiẹ̀ ti ń dá lẹ́jọ́ rẹ̀ di ìwọ kọ́ ló sọ fún wa ìdáhùn táwọn Nàìjíríà ń fún Jamiu rèé o ìwé tó wá lòun kọ àti gbogbo bó ṣe ní kẹ́ẹ̀ka ó tún fún yín ní note gbogbo ẹ̀ láàmú wá fún yín lónìí kò ní dọ́là bàbá kò mẹ́ àtúndé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ náà kọ̀wé inú ìwé tán kọ láti ka eléyìí tí wọ́n tẹnu àbùkù bá ààrẹ Tinubu ní orí títì Lagos to Calabar tán ń ṣe lọ́wọ́ ṣùgbọ́n wọ́n tún ti wá sọ̀rọ̀ mí báyìí o kí ni bàbá Ọbásanjọ́ tún sọ nínú ìwé wọn àtúnrí kan mú jáde ńbẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà sì kàwé owó lẹ́mọ̀ kà wọ́n ní tí àwọn olórí Nàìjíríà ò bá ṣọ́ra wọ́n á jọ bẹ́ẹ̀ ni pé ohun tán fi ń sọ wọn yọra wọn lẹ̀ mo ní bàbá ìmọ̀ gbàgbé fira wọn kún àwọn olórí wọ́n ní báwọn olórí Nàìjíríà ò bá ṣọ́ra wọ́n ní wọ́n ti disappoint àwọn youth jù wọ́n ní revolution yóò tẹ̀lé mo ní bàbá sẹ́yìn náà ń ṣe ìgbèlẹ́yìn orin tí Sowore ń dá ni Sowore lámọ̀ tí ń béèrè revolution sẹ́yìn náà ń ṣe ìgbèlẹ́yìn rẹ̀ ni káyọ̀tẹ̀ mọ̀ pẹ́yìn náà ń jà fún revolution wọ́n láwọn kan gbóhùn òkè ni àwọn amplify ẹ̀ fún àwọn olórí kán lè tètè mọ ibi tán inú odó tán da ọ̀run lásì pé wọ́n ti disappoint àwọn youth jù àwọn youth Nàìjíríà sì wà talented wípé ṣùgbọ́n wọ́n ti disappoint wọn wọ́n ń kówó jẹ gbogbo ohun tó yẹ commonwealth gbogbo ohun tó yẹ kó jẹ́ ti gbogbo ọmọ Nàìjíríà wọ́n láwọn olórí nìkan náà ń jẹ́ lájẹbánu wọ́n tún fi ń rẹ́ àwọn youth lójú pé èèkan ti ẹ̀sọ́nà àwọn olórí lọ́jọ́ sí pé àwọn youth Nàìjíríà yọ̀lẹ́ pé ń tàwọn o kò sí youth tó yọ̀lẹ́ o pé akíkanjú náà ọmọ youth Nàìjíríà pé ṣùgbọ́n wọn ló lórí gidi mo ní lẹ́nu yín gbogbo yín lẹ ṣèjọba rí ẹ láǹfààní láti tún gbogbo kìíní yìí ṣe ó sì wá jẹ́nu ìwé lẹ tí wọ́n sòótọ́ nígbà tó yẹ kẹ́ ẹ fòótọ́ àtòdodo sí ìṣe ẹ fi ṣíṣe ṣùgbọ́n bí tá a ti ń sàn ẹ lọ́wọ́ nìkan náà ọmọ Nàìjíríà náà ti wá dá wa lóhùn wípé ọ̀rọ̀ tí bàbá sọ lọ́jọ́ sí lórí ọ̀rọ̀ títì táwa náà sọ wípé àmọ̀ wúlò títì pé báwo la jí máa sọ pé àmọ̀ wúlò títì pé kí ni títì fẹ́ wà fún tẹ́ẹ̀ bá ti ẹ̀mọ̀ wúlò ti Calabar àti ti Lagos coastal line pé títì wà fún kí mọ́tò lè rí ọ̀nà rìn gerege àti wípé bí títì bá là tí títì tó dáa tó bá já wọnú ara wọn pé networking àti mọ́ múùvù kí trailer mọ́ múùvù kí pé kí wọ́n gbàgbé pé títì náà reluwé náà ara títì ni mo ní títì onírin nù ẹ má da gbogbo ẹ̀rù mọ́ ó sá sọ Mr. Ogbeni mọ́rin ìdọ̀tí wọ́n láwọn òrìn ìdọ̀tí débi o pé ká mọ́ sọ̀rọ̀ ìdọ̀tí sáwọn ọmọ láàsọ̀rọ̀ sí ṣé ẹ mọ̀ túmọ̀ ẹni kí ni Láríjà Lagos to Express kí ní tán ṣe Calabar wọ́n ní àwọn ó sọ fún àmọ́ ní ó dá ẹ̀gànù sí máìkì á gbé máìkì lé lọ́wọ́ ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà ni Minister for Works náà bá ní òun náà lọ́rọ̀ díẹ̀ láti sọ Umaya olóhùn náà ó dá Ọbásanjọ́ lóhùn ní ó dá àfẹ́ méjì láàyè tá a bá ti dénú àkójọpọ̀ ròyìn ẹ ṣáàṣì mẹ́dọ̀ ẹ ṣe pẹ̀lẹ́ ẹ mọ́ kan lójú. bàbá kò mẹ́ eré lánàá fi káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ àwà àdàbùjá o wọ́n ti set up panel láti wo ìdájọ́ tí Supreme Court dá fún Fubara gbọ́ mi yé tán dá fún Rivers State wọ́n ti rá àwọn nǹkan kan tó mẹ́hẹ́ ń bẹ́ o mo láwọ̀ ò ní bá wọn fẹnu sílẹ̀ yìí o àwọn adájọ́ lọ̀rọ̀ kan o kò sí tó kàn wá ń bẹ̀ tó jẹ́ wípé gbogbo ẹjọ́ tí Supreme Court wá ń dá lẹ́nu ọjọ́ mẹ́ta iná wá ń rí àwọn ẹjọ́ tó mẹ́hẹ́ ń bẹ̀ ẹwọ́ ẹjọ́ ti Jackson náà tàn dá tí arákùnrin yẹn tán ní ẹtì rántí tí Fúlàní fẹ́ pa mọ́nú oko tó padà pa Fúlàní tó dìfẹ́ǹdì ara rẹ̀ wọ́n ní wọ́n dá lẹ́jọ́ ọkú náà wọ́n wá clemency fún lọ́wọ́ o òun ni Dèjì Adéyanjú gbà yànjú pé ara ẹjọ́ ara tó yẹ ká máa pariwo Nàìjíríà rẹ̀
káwọn jẹ́ kí ti Natasha kó rú wa lójú lọ́rọ̀ kan àdàbùjá wọ́n set up panel àwọn adájọ́ ní gbogbo wọn bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn pọ́ìntì tán mú jáde wípé ààbò ní Supreme Court yóò ṣe sọ báyìí pé ṣé ẹ fẹ́ sọná sí Rivers ni pé ṣé ẹ fẹ́ dáná sí Rivers ni pé kò yẹ kí àwọn adájọ́ máa dá sí ẹjọ́ àwọn olóṣèlú. mú ní àwọn adájọ́ kan nígbà tí ìyá wa kékeré ẹkùn kọ́kọ́ tán ṣẹ̀ṣẹ̀ gorí oyè gẹ́gẹ́ bí Chief Justice gbogbo Nàìjíríà tó sọ wípé kí àwọn adájọ́ àtàwọn agbẹjọ́rò pé kán mọ́ dá sí kán mọ́ bá politician ṣe àmúwa fún yín o. bẹ́ẹ̀ náà láwà àyà sí ti ọ̀rọ̀ Natasha àjòpọ̀ ni níbi tá a ti gbọ́ tán sọ wípé àjọ sẹ́ráàpù ti gbé Akpabio lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Natasha. mo ní sẹ́ráàpù ẹ̀yin náà tó yẹ kẹ́ ẹ mọ́ pẹ̀tù sí ẹ lọ́kàn. wọ́n ní rárá, wọ́n ní nǹkan ń pè ní unlawful patently ní tí ilé ìgbìmọ̀ asòfin ṣe pé jókòó síbí mọ́ jókòó síbí sọ̀rọ̀ mọ́ ti sọ̀rọ̀ pé kò tó kán suspend èèyàn kán hold on to salary rẹ̀ kán mọ́ fún lówó oṣù kán mọ́ fún ní àjẹmọ́nú kán tún wá withdraw gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ aláàbò tí ń sọ lọ sí tí ń sọ bọ̀ àti wípé wọ́n tún wá fi ọ̀rọ̀ ẹnu àti representation wọ́n ní wọ́n fi dùn constituency tó represent àwọn ará Kogi. mo ní ó dáa o. wọ́n lérí mọ́ Akpabio wọ́n ti kọ́kọ́ fún ní 1 week pé kó reverse ẹ̀sùn mọ́ Akpabio lẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ senate yòókù tán ṣe vote of confidence fún orí ẹ̀ wú sí agbára tó gùn pé òun ò ní reverse nǹkan kan àwọn ní kó bẹ̀bẹ̀ kó bẹ̀bẹ̀ ṣùgbọ́n àwọn ilé náà ti wá ní àwọn ti gba ilé ẹjọ́ lọ. ìgbà tí mo rí nọ́mbà tí wọ́n fi pe Akpabio lẹ́jọ́ mo ní ẹjọ́ iṣẹ́ bẹ̀rẹ̀ ni o. bẹ́ẹ̀ náà làwọn èèyàn wá ń sọ lánàá nínú comment section wọ́n ní Bobby mọ́ sọ pé kí Akpabio mọ́ sọ pé kí Natasha bẹ́ẹ̀ wọ́n ní mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n ní mọ́ sí wọ́n ní kúrò nú àwọn tí ń béèrè lọ́wọ́ Natasha wípé kí ni ẹ̀rí rẹ̀ dáa wọ́n ní kó fẹ̀rí ẹ̀ pamọ́ kó fi ṣe jókà mú ní ó dáa àgbẹ̀yìn débẹ̀ lónìí àná. ó dá ibi láàrin mọ́ nínú abala ti àkórí ìròyìn tó lóyìnbó ń pè ní caption ẹ lè pè ní title. ní báyìí abala tí ó mọ̀ kàn òwe náà lẹ ti mọ̀ abala sánáwọlé èyí lẹ́fi mí joyè náà lè fi yàn joyè àwòdì kó mọ̀ lè gbàdí yẹ ó yá ẹ bá ń tò dáadáa ibi láti mọ̀ ya fọ́tò tá a mọ̀ fi flash sí ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news. ìròyìn náà ní abala ìròyìn ní ṣùgbọ́n ṣókí láàṣẹ ó yá pápá àpàṣẹ ti tò a fẹ́ ya fọ́tò ayọ̀ ní o ẹ ṣe mú sí ó yá ẹ ṣe cheese ẹ fagún pákà ó bẹ́ẹ̀ ṣe fine lónìí Sunday ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ báyẹ̀ bá pín kó kálé kó kápò àkọ́kọ́ dé ìpínlẹ̀ Kano. amúròyìn kan wá fún yín lánàá lórí ọ̀rọ̀ ti emir ti Court of Appeal tán dá ẹjọ́ wọ́n ní ilé ẹjọ́ tí ilé ẹjọ́ gíga dá tó ní jurisdiction gan lórí ẹjọ́ yìí ní Kano wọ́n láwọn ti fagilé ẹjọ́ tí wọ́n sì dàgbà náà ni wípé Sanusi nìkan òní emir gẹ́gẹ́ bí òfin tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin Kano sí láti pẹ̀lú òǹtẹ̀ tí kìíní fi lé tí gómìnà wọn fi lé ẹ̀yìn Sanusi gómìnà wọn wà gbogbo àwọn emir kéréje tán wá yàn gbà náà emir Rano àti àdòbáyérógbó wọn lè padà lé ṣùgbọ́n ní ìsìn tí ilé ẹjọ́ ti wá wọ́gi lé ẹjọ́ ìdájọ́ tó gbé Sanusi tó ró Sanusi lágbára gẹ́gẹ́ bí emir wọ́n ti wá ń pàrọwà fún Sanusi pé tí ò bá fẹ́ wàhálà pé kó mọ̀ pera rẹ̀ ní emir àmọ́ o pé wọ́n ti padà sí status quo wá ń jọ bí ọ̀rọ̀ Rivers mo ní ó ti dáa ibi tí ó ti ẹ̀ lánà pọ̀ ẹ̀rí tán fojú ara wọn rí Kano oníbàárà àwọn ń bólé ìbọ̀ ni wọ́n sì mọ owó tọrọ àlùmọ́jèrì pọ̀ ń bẹ̀ bábíyá làásìríà bò wọn àti ìpọ̀tò ẹ̀rí tí ó ṣẹlẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwọ àwọn èèyàn wọn náà àwọn alágbára wọn níbi tó ti ń kìlọ̀ tó ràn gan-an gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwọ tó ń sọ bá a bá padà dé àmọ̀ tẹ̀wájú ní abala Sánáwọlé. The most merciful. First, I have to thank Almighty Allah for giving us this victory. As you are all aware, you are all in court. You have heard the ruling of this honorable court. From today, the Emir of Kano, Alhaji Amina Ado Bayero, as at today, and all the other emirs remain
the legitimate areas of Kano, Rano, and all the other areas in Kano. And I will expect the Inspector General of Police, the DCSS, and all other security agents to respect this ruling of this honorable court. Because what they are saying is they should maintain status quo ante, which, as you know, the last time we came here, this court struck out that decision of the Federal High Court, which says that we should maintain status quo ante. So I'm happy to say, I'm glad, and we thank the Almighty Allah for giving us this victory for now, sending the determination of this suit before the Supreme Court. So now, David Osulusi should stop parading himself as the Emir of Kano. And once he does that, of course, we'll come back to court, issue him a 448, and I'm sure he knows the consequence of that action. So it must be strictly abided by this. Well, for more on this, I'm joined now in the studio by the man you saw in that video, Alhaji Aminu Baba Danagundi, the Sarkin Dawaki Baba of the Kano Emirate, who filed the application that led to today's appeals court ruling. Thank you very much indeed. Thank you very much. Are you a bit of a spoiler then? I'm not. So what are you? Well, as you know, I'm in court. I was the one who instituted the case. Indeed. In the first place. That's why I'm asking you if you're a spoiler. I don't know what that means, but I'm not, like I told you. I instituted this case on my fundamental right. That is before Kano High Court. I got an order restraining the Kano state government, the House of Assembly, from enforcing the refill law, which in that law, they sack all the emirs that were created before them. So, the Federal High Court judge in his own wisdom gave us an order to maintain a status quo ante. Immediately, I heard that they refilled that law on that day. The governor was aware. He went ahead and appoint an emir. I was thinking that the governor should abide by that court rule. Well, he didn't appoint an emir, he reinstated the emir. Well, not reinstatement, because he was sacked. He was found wanting before. He was issued query. Due process was followed to remove him, and he was removed. So whether you call him reinstatement or whatever it is, the court has restricted the state government from that act, because the court says maintain status quo ante. I went to court when they refilled the law, asking the court that this is what is happening, and my right, I have a right, because that law, I was appointed under that law, and all the other emirs, some of them, Right. at least the 4 of them. So you were a victim of that I'm a law. victim. Yeah. So when I went to court on fundamental right, the court, in its ruling, Right. say maintain status quo. Don't go beyond what is there. So you're back in as the Sarkin Dawaki Baban of the Kano Emirate. I am back as the Sarkin Dawaki of Kano and all other emirs also, because I represented all the other emirs in the suits. Right. Could it mean that at the moment there really is no emir in Kano? No, there is an emir now, because of this court. No, I understand that, but what I'm saying is that because it's still being interpreted. No, there is no interpretation now. There can't be any interpretation now. This is the judgment of the Court of Appeal today. What they were saying is, were 2 prayers. The first prayer was to stop the implementation of that ruling of the Right. the Court of Appeal. The second prayer is mandatory, restraining the state government, the emir of Kano, from parading himself Right. as the emir of Kano. It's very, very clear. So everything goes to the Supreme Court. Status quo ante volume. Right. And every lawyer knows what ante volume is. So it goes to the Supreme Court now, does it? Yes, I have appealed against
this judgment, I mean the former judgment, to the Supreme Court. That's why I asked the court now to restrain the Kano state government from implementing that Court of Appeal judgment. That was the first prayer. And the second prayer was to restrict the Emir of Kano, Sunusi, from parading himself as the Emir of Kano until the final determination of the suit before the Supreme Court. That's what it means. It's very simple and very easy. Sure. So you are... And I'm sure you know that if for any other reason they refuse to do that, I'll go back to court for contempt. Right. So you are celebrating some kind of a victory. All the Kano people are celebrating. Well, not all the Kano people, but your people are celebrating. Even if it is a kind of Pyrrhic victory. 80% of Kano people are celebrating because I'm aware, I know what is happening in Kano. That's a fairly ambitious number, isn't it? I think so. What has happened before has happened. What I mean by, there's an aim, the Emir of Kano, Alhaji Aminu Baro, is there. And is highly respected. And you can see that even when they reinstate Emir Sunusi, there is no Emir in this country that has gone to Kano to congratulate him. No, not one Emir has gone there to congratulate him. When Ado Bayero was installed as the Emir of Kano, I can't remember the number of Emirs that were in Kano to celebrate with us. It's on record, and everybody knows. So you can see that, of course, it's very unfortunate. A governor can remove an emir when you follow due process, but you cannot just remove an emir just because of repealing a law. In that law, what they did was immediately they first repealed that law and said they have removed the emirs. That is not the responsibility of the State House Assembly. Appointment of an emir is the responsibility of the executive, not the House of Assembly. What they did was, when they refused the law, they said they had removed all the emirs. That doesn't make sense to me. That's why I challenge the whole action. Friday. This picture you are seeing today is Aminu Ado Bayero, not Lamido Sunusi. Lamido Sunusi is in South Africa as I'm talking to you today. Okay, well, you may be right, but the not impression, that I know as the impression we were given was that... No, I am telling you as a much as... Okay, that's fine. I have no reason to doubt you. Look, you can see it. Look at him. Well, I mean, we don't have a close-up, so we can't see... No, you can do it now. You can do it. What I'm saying is that we don't have a Okay, you can see this is the palace, Nasarawa Palace. You can see it here. No, that's fine. I mean, I'm not disputing. This is not in doubt. I'm not disputing. So you can see the number of thousands of people that are there. I'm not disputing your assertion, but whoever it is clearly commands a big public presence. God bless you. You are a good man. Well, you are a good man. ó náà lẹ́tí rí yẹn o, àwọn èèyàn sọ wípé àsọ̀rọ̀ sọ bótó ọ̀rọ̀ ẹnu rẹ̀ ló kó bá wọn ló sọ fún ìjọba Tinubu wípé òun mọ tó lè gbà wọ́n lẹ̀ economically ṣùgbọ́n òun ò ní ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní ẹni tó sọ̀rọ̀ tán kò tí ì pẹ́ bóyá bí December kan ló sọ̀rọ̀ last year bí oṣù mẹ́ta náà fojú ẹ̀ hàn màbo. Ó dá àwọn ẹja wá sáré dé Amẹ́ríkà ò níbi tá a ti gbọ́ wọ́n ní ìjì líle kọlù Amẹ́ríkà. Wọ́n ní èèyàn 24 ló pàdánù ẹ̀mí wọn. Wọ́n ní wọ́n sì ń ka òwe ní kò ní jù bá ń lọ. Kó mọ̀ wọn bàbẹ́ wọn ní ó kéré tán èèyàn 24 ló ti jáde láyé o nílẹ̀ Amẹ́ríkà lẹ́yìn ìjì líle tó kọlù ilẹ̀ náà o. Èèyàn 12 ló pàdánù ẹ̀mí wọn ní Missouri nìkan ṣoṣo nígbà tí ìjì náà bẹ̀rẹ̀ sí ń gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó sì ń bi àwọn ilé tó ń bí wọn wò. Wọ́n sì máa ń kọ́lé onígi ń bẹ̀rùn. Wọ́n ráwọn oní olígi kan náà ń bí ìbáyẹ̀ ní mọ̀ pé gini àbí tẹ́ ẹ bá wò dáadáa. Ó ti ẹ̀ láìkì kan tó jẹ́ pé ó wù mí báyìí ṣùgbọ́n bíjì bá kọjá ń bẹ̀. Ó sì ti pẹ́, ó ti lọ́jọ́ lórí. Wọ́n ní ní Kansas èèyàn 8 ló kú nígbà tí ọkọ̀ 55 kọlu ara wọn nítorí afẹ́fẹ́ ìjì líle tó gba ìgboro kan yìí. A tún gbọ́ pé ilé tí iye rẹ̀ tó 250,000 ìlàrin 1 million ní kò ní iná ìjọba báyìí ní ìpínlẹ̀ 7 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú èyí tí Michigan, Missouri àti Illinois wà. Michigan tó wà ń bẹ̀ tí wọ́n bá wọn. A sì múrò yí Michigan bọ̀ wá báyìí tí wọ́n bá wọn Michigan. Ó dá asádùpẹ́ ṣé kò sún tútù mọ́ gbogbo omi tán dárúkọ èyí tí náà ò ti sí. Ṣé kò sún òtù mọ́ ń bẹ̀? Ṣé snow fall ń bẹ̀? Torí wọn mọ̀ bẹ́ẹ̀ ṣe o. Ìjọba àwọn agbègbè bíi Louisiana, Georgia, Tennessee àti Florida ni wọ́n ti kọ́kọ́ kìlọ̀ fún wípé afẹ́fẹ́ ìbọ̀ ìjì líle ń bọ̀ o. Gómìnà Tate Reeves sọ pé ní Mississippi èèyàn 6 ló pàdánù ẹ̀mí wọn. Ibẹ̀ sì ni odò Mississippi ibẹ̀ ló gbà kọjá o. Ìyẹn ìyé kún gbà gbogbo.
àjọ National Weather Service kìlọ̀ pé àwọn omíyalé náà wọ́n ní wọ́n mú ẹ̀mí lọ òmò ní ó ga o kọ́lọ́ ń ṣàánú wa o kọ́lọ́ ń jẹ́ káwọn èèyàn mọ́ fetí sí ìkìlọ̀ o ẹ̀yin ará Amẹ́ríkà kankan ò ní sẹ́mi yín o pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ wà ń bẹ̀ ṣé kò dé Rhode Island ṣé kò dé Washington DC ó dá ẹjẹ́ àtúwá sáré dé nítòsí Amẹ́ríkà ni à ń lọ Canada ibi tá a ti dúró gangan ni ó ní Ontario níbi tí premier wọn tó ti ń kìlọ̀ ọkọ rẹ̀ gan Doug Ford wọ́n lòun ló gbóhùn sókè níbi tó ti ń ké kíkankíkan wípé ẹ kìlọ̀ fún brotherhood yín ẹ kìlọ̀ fún Trump àwọn ń fojú pé Nibo àwọn wò ni o pé ń ṣàṣejù pẹ̀lú world trade tó fẹ́ dálẹ̀ yìí o kì í sóhun nìkan kọ́ ló ní monopoly of wàhálà o Doug Ford ti ní òun máa já iná tó wọ Amẹ́ríkà látọ̀dọ̀ ìlú òun pé òun àwọn làwọn fún àwọn apá kan l'Amẹ́ríkà náà ó ní ṣùgbọ́n òun kọ́kọ́ gbé 25% surcharge ìyẹn tàríìfù lé wọn náà owó iná pé àṣé èmi ò tiẹ̀ mọ̀ wípé Ontario ń supply Amẹ́ríkà nínú wọ́n lára àwọn ìlú tí ó faragbá Michigan wọ́n ní New York náà ó faragbá díẹ̀ ń bẹ̀ Minnesota náà ó faragbá díẹ̀ ń bẹ̀ ó ní èèyàn tó tó 1.5 million ó ní làwọn fún níná ló wà lórí gírídì àwọn ó ní tó sì jẹ́ wípé owó tó tó $400k lójoojúmọ́ ni ó mọ̀ lékún lápò àwọn tí Trump bá gbé tàrífù lé àwọn ó ní táwọn bá wá wojú ilẹ̀ díẹ̀ tí Trump ò bá gbé kúrò ó láwọn wà fa iná yẹn yọ ní mọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ó ti ẹ̀dá spring ti ń bọ̀ díẹ̀ wọn ní mọ́ òtútù lára púpọ̀ ó ní ẹnì kọ̀ọ̀kan wọ́n lè máa faragbá owó tó tó $300 lóṣooṣù tán mọ̀ san lé owó tán san báyìí ó láwọn máa bẹ̀rẹ̀ lọ́la ọjọ́ ajé tílẹ̀ bá ti mọ́ lónìí báyìí ó lọ́la báyìí ó ti bẹ̀rẹ̀ sí ní kà pé àwọn ò lè máa wo Trump níran kó máa fọwọ́ lálẹ̀ fún gbogbo orílẹ̀-èdè pàápàá jùlọ àwọn táwọn jẹ́ neighbor táwọn ń pera wọn lọ́rẹ̀ẹ́ rẹ̀ ọ̀rẹ́ Amẹ́ríkà táwọn súnmọ́ ohun kan tó wá jẹ́ ohun ìyàlẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Amẹ́ríkà náà ni mo rí tán sọ̀rọ̀ sókè pé àwọn faramọ́ ó ti ẹ̀jẹ̀ wípé impact ẹ̀ àwọn máa mọ̀ lára ọ̀pọ̀lọpọ̀ wọn ò dé ibi tí wọ́n ti fẹ́ yọ náà ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbé níbi tí wọ́n ti fẹ́ yọ náà yìí o ṣùgbọ́n wọ́n láwọn faramọ́ wọ́n ní Trump ń gun ó ń bojú àwọn jẹ́ mo ní àṣẹ gbogbo ilẹ̀ dìbò yan Trump wọ́n ní ara o wọ́n ló ń bojú àwọn jẹ́ wọ́n ní àwọn fans ẹ̀ àwọn tí ń tẹ̀lé blindly wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn gan lè wà ń bẹ̀ níbi tí wọ́n dárúkọ wọ́n ti fẹ́ yọ náà yìí tán tún máa jáde wá sọ wípé àwọn ní ìmọ́lẹ̀ pé inú kò sí tó ṣe àwọn pé wọ́n sì ń fara jìyà nítorí wọ́n tẹ̀lé Trump blindly mú ní ẹ má jẹ́ kí bọ̀dà rẹ̀ mi gbọ́ bọ̀dà rẹ̀ mi wà lórí ìkànnì wa o lè bú Trump lójú wọn o mo rò pọ́n àdán iye kan Trump ní tẹ́lẹ̀ lọ́rọ̀ kan wọ́n ti ní ká máa retí lọ́la wọ́n ní àwọn ò gbé òtélé bẹ́ẹ̀ náà ni mo rí nígbà àyà wọn tán kọ́ ń bẹ̀ wípé Canada is not for sale wọ́n láwọn dá dúró ní Canada wọ́n láwọn ní sovereignty tàwọn wọ́n ní àwọn ò gbéná wojú Trump lórí eléyìí wọ́n lòun nìkan kọ́ ló mọ̀ wọ́n ṣe ń gbé tàrífù léyìn mú ní ó dá òun náà mọ̀ retí yín bàtẹ́ ti sọ fún bóyá sì níbòmí tí ó gbé àwọn èèyàn sí tán fi níná láláì jẹ́ bẹ́ẹ̀ ó dá nígbà yìí ẹjá padà sí Nàìjíríà níbi tí wọ́n tán sọ wípé wọ́n ti ń wọ̀nà ọmọ Nàìjíríà wáyé o wípé heat wave ń bọ̀ o ooru gbóná ooru àmújù wọ́n ní yóò gbòde ìgbò ní ó bẹ̀rẹ̀ ìlú wo gan ni ó ti jà jù wọ́n ní ẹ wá omi tó mọ́ tẹ́ẹ̀mọ̀ mú ẹmọ́ fi gbogbo ògbà kẹ́ẹ̀mọ́ fi mú omi kẹ́ẹ̀mọ́ bá wà dehydrated láìpẹ́ yìí ni àjọ tó ń rí sí ojú ọjọ́ ní Nàìjíríà yẹn Nigeria Meteorological Agency NIMET ti ṣe kìlọ̀ pé ooru àmújù yóò wáyé láwọn ìpínlẹ̀ 19 of them. NIMET nínú àtẹ̀jáde kan sọ pé ìpínlẹ̀ Kwara wà ń bẹ̀ mú ní Ọ̀yọ́ wà ń bẹ̀ mú ní Kogi, Kebbi, Nasarawa, Niger, Benue, Enugu, Anambra, Abia, Ebonyi, Cross River àti Abuja ní ooru àmújù náà yóò ti wáyé jùlọ o. Bákan náà ni wọ́n tún ka Taraba, Adamawa, Plateau, Sokoto ti Sokoto yẹn ojú ọdọọdún nìyẹn Kaduna àti Zamfara mọ́ wọ́n ní ọ̀pọ̀ ìnira ní ooru àmújù yìí máa ṣokùnfà o. Tó bá ń pariwo global warming ìtumọ̀ rẹ̀ nù
wọ́n bá ní ẹyẹ òkè bí ẹyẹ mọ́, eku òkè bí eku mọ́, nígbà ooru òtútù mú, nígbà ooru mú lámùjù. N tó ń pè ní global warming nìyẹn, kì í rí bẹ́ẹ̀ láyé àtijọ́, gbogbo nǹkan ti di kíní. Àjọ náà sọ pé ooru yìí lè fa àwọn ìpèníjà ìlera tí wọ́n sì gba àwọn ènìyàn níyànjú láti máa wà níbi tó bá tutù lásìkò yìí. Mọ́ ṣera rẹ̀ léṣe, mọ́ ṣiṣẹ́ inú oòrùn, mọ́ ṣiṣẹ́ inú oòrùn jù, kúrò nínú oòrùn kó wá bòji abẹ́ ewé abẹ́ igi òrombó kó o ṣe díẹ̀, mọ́ fi ṣe para rẹ̀, sì mọ́ mú mi dáadáa, omi tó bá clean ní kọ́ mọ́ mú o, wọ́n kìlọ̀ tó o, sì mọ́ wẹ̀ dáadáa, mọ́ fomi fọ orí. Àwa ó ti máa wà lára ohun àmójú, bórùn bá mú àmójú ni, bí òtútù bá mú òtútù àmójú ni. Ọlọ́run ṣàánú wa. Ó dá ilé ìtààmú fi kó kọjá nínú abala ti sáná wọlé lónìí. Ó náà ni tí a dé ọ̀dọ̀ àjọ NAFDAC níbi tá a ti gbọ́ pé wọ́n ti ṣe app. Ẹ ti gbọ́ pé wọ́n ti ṣe app. Ó ti bá ìrọ̀rùn dé báyìí o. Ń tẹ̀yàn bá ń jẹ sẹ́nu tàbí tó mú sẹ́nu tàbí tó mú lọ sẹ́nu. Iyán ló ń jẹ, ọkà lóògùn, gbogbo ògùn tẹ́ fẹ́ lò lórí oúnjẹ fún ìlera ẹ jọ̀ọ́ ẹ mọ́ ló mọ́ jèlé o. Gbàrọ̀ gbùdù náà ń tà fún yín o. Ẹ̀yin náà ẹ ti fi bó ṣe ìṣẹ́jú kan sí méjì lẹ̀. Gbogbo paracetamol, panadol nǹkan tẹ́ ń dà sọ fún nọ́mbà wà lára rẹ̀. Eléyìí tí ẹ ti wá kọjá kẹ́ ẹ bá ṣẹ́ẹ̀dì nọ́mbà yẹn wọ́n máa jáwó àbí wọ́n ti wá ṣe app báyìí, ẹ kàn download ẹ̀. Kí lorúkọ app tán ṣe? Wọ́n ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti oògùn lílò ní Nàìjíríà NAFDAC ti ṣe ìfilọ́lẹ̀ app kan tán pé orúkọ rẹ̀ ní Green Book. Wọ́n ló wà lórí App Store yín, ó wà lórí Google Store yín, ẹ lọ ọbẹ̀ ẹ rí download Green Book, èyí tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn láti mọ ìyàtọ̀ láàrin àwọn oògùn tó jẹ́ ojúlówó àti ayédèrú. Adarí àjọ NAFDAC Mojísọ́lá Adéyẹyè níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ méjì kan lórí app náà ló ṣàlàyé nílùú Port Harcourt. Ẹ bá ń gbóhùn ìkànnà àwọn ọ̀gá wọn náà sókè ká gbọ́ àlàyé náà sí bá padà dé ká mọ́ káàdì abala àti ìsanáwọlé ńlẹ̀. The Green Book addresses substandard and falsified medicines to ensure that consumers don't patronize substandard and falsified medicines. So we're putting tools into the hands of consumers that they can use to verify, these products or any product that they're buying. They could use the name, they could use the NAFDAC number, they could use the generic name, and we can use that to verify. Ó dá ẹ káàbọ̀ padà náà lẹ́sìn gbogbo àtótónu wa nínú abala sánáwọlé ní pápá àyá. Ìwọ ni ọ̀rọ̀ kan báyìí wá gbé àwọn èèyàn wá débẹ̀, àwọn olólùfẹ́ wa wá gbóhùn wọn sókè, wá bá wa amplify rẹ̀. Wọ́n ti ganu sí máìkì látànà, ìwọ náà wá bá wa gbóhùn wọn sáfẹ́fẹ́ nínú abala comment section ní pápá àròjọ mùsùlùkùn. Wọ́n bá kí káàbọ̀ sínú abala comment section fún tòní o. Lónìí ọjọ́ ìsinmi, bó lójú ọjọ́ ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa létòlétò nínú abala ẹ̀yin olólùfẹ́ wa. Ìyá wa Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́ọ̀lì Aláyọ̀. Ìpàdé tí ààrẹ ṣe pẹ̀lú àwọn bíṣọ́ọ̀bù ṣé kìí ṣe àwọn tó kójọ kó tó wọlé? Ẹ̀yin náà rántí ọmọ olódò dẹ lè fi gbogbo nǹkan ṣe politics. Àwọn onípolitics àwọn olóṣèlú ìwà àwọn tó ẹgbẹ̀rún wọ́n máa yọ káàdì oríṣiríṣi ní jókà. Wọ́n á máa wò pé téèyàn bá fi gbolé ayé ẹ̀ play politics torí pé ó fẹ́ ṣòṣèlú, ọjọ́ wo gan-an ló fẹ́ live real life? At Olúwọlé Bákàrè wọ́n ní ibà gbáǹkọ́gbè ìròyìn. Those that remove history and Yoruba from the school curriculum really did harm to our youth. 85% of all these atrocities are committed by age 30 and below. All these Yoruba poems really molded us when we were growing. Yoruba Nation ní kíákíá. Olúwọlé from Dallas, Texas. Yóò dáa fún yín bàbá Olúwọlé. Abẹ́ẹ̀rí nǹkan nínú àwọn orin yẹn a máa kọ́gbọ́n. Òru òjò ń rọ̀, má wẹ̀ ṣeré nínú ilé, má wọnú òjò, kí aṣọ rẹ má bà tútù, kí òtútù má bà mú ẹ o. Àti ilé ìta mọ́kọ wípé bàtà rẹ̀ adún kókó ká, bàtà rẹ̀ adún kókó ká, bí o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ adún kókó ká, bó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ awọ́ sẹ́rẹ̀rẹ̀ nílẹ̀. Ó gbọ́ ẹ̀ lámọ́ fi kọ́gbọ́n gbà náà àwọn ọmọ òde ìsìn irú ògiri wá. Atoluyemisi Abegunde wọ́n ní Nigeria Judiciary said masses should not defend themselves as in the case of Sunday Jackson. Àwọn pípa Kristẹni is more in southern Kaduna allegedly with El-Rufai and his son, with reference to his son's tweet. Òótọ́ lẹ sọ ṣe bí ọmọ rẹ̀ tweet ẹ̀.
àtìtóyìn ọládọ̀tun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní mọ̀ ń tò Olúwa máa bá wa ṣe ni o kó mọ̀ fún wa ṣe kó mọ̀ bá wa ṣe yọ̀ọ̀dà fún yín. Àṣàkẹ́ lòun ra ilé ó lòun ra ní òtò rà sí gbẹ̀ngbà tó rà ó lè lòun ra ká mọ̀ rí wọ́n ló ra ilé 100 million fún bàbá ẹ̀ ó ta bàbá ta ilé ó ń gbé olóṣó kiri pẹ̀lú kọ̀ndíṣàn rẹ̀ ó dáa o. Wọ́n ní ẹ̀san ló ń ké wọ́n fi full stop sí wọ́n ní I love your program wọ́n tẹ love rẹpẹtẹ sí o wọ́n gbé gúgúrú love ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ yọ̀ọ̀dà fún yín. Olúwọlé Bákàrè mo tún pàdé yín bí mẹ́mbà wa ni wọ́n ní ibà Ṣánúwọlé mo ń jẹ́ yín bàbá mi. So if the US did not interfere into the Christians pie in Nigeria, Tinubu will not look into the problem. Fire brigade approach by Nigerian government will never yield a fruitful result. Yorùbá nation nìkan ni ọ̀nà. Olúwọlé from Dallas, Texas gbogbo ń tẹ́ ẹ̀kọ́ òótọ́ ọ̀rọ̀ ló wà ń bẹ̀. Ẹ wá wo ṣe wá ń pe meeting lẹ́yìn tí USA fẹ́ sanction tó bá yà àwọn kan ní kí ni USA fẹ́ ṣe kí ni UN fẹ́ ṣe òun ṣe sáré pe meeting. Báwa Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a pàtàkì ibà allegedly Luke Nasir El-Rufai is in trouble for accusing Tinubu wrongly. His tenure was characterized with pípààyàn gan and fund misappropriation. APC did not query him. I pity him. Ẹ̀rí ń tán ṣe fún wọn tẹ lọ́ọ̀fù sí Yorùbá nation no going back ó dàárọ̀ abẹ́ẹ̀rí ń tán fojú Sanusi rí lọ́wọ́lọ́wọ́ tó jáde tó wá sọ̀rọ̀ sí wọ́n mọ Tinubu Ọlọ́run ẹni tí ò mọ ní ní fi ní ṣeré wọ́n mọ nǹkan kan. Ìyàwó Tina Parker wọ́n ní very interesting interview on today's program. Wọ́n ní Bobby thanks a million for your hard work. Wọ́n tẹ love alára ń bára sí a wọ́n já tó ń dórí Fíláwálé. Àtayọ̀ Adédára wọ́n ní nope. Social media are not the court of law. Let her hold tight to her evidences. Since the case is already in court, it shouldn't be discussed on the social media to avoid biased judgment at the court of law. Òótọ́ lẹ sọ. Ojú òfin ni bàbá wa fi wò ó. At Debbie Ajewole wọ́n ní Precious Ọ̀gbẹ́ni Bobby ń jẹ́ yín o mọ́ mi. Don't be afraid. No weapon formed against you shall prosper in Jesus' name. When will women be taken serious when it comes to any form of harassment? Wọ́n tẹ love tán kùn ní pink. Wọ́n tẹ sí à. Remain blessed. Èyí ọba Debbie mo mọ̀ pé iná ní New York State n ò ní wáyìntì. Wọ́n ní Ọ̀gbẹ́ni Adéyanjú ìyẹn agbẹjọ́rò very dark man wọ́n ní ròyìn ayọ̀ mo kí yín tìwòtìwò pẹ̀lú pé òtítọ́ tí ń gbé orílẹ̀-èdè lékè kí á gbìmọ̀ ṣe ìran wa ní ọ̀kan. I was not available to be there together with you last night due to the delay at work. God bless you. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àbá 70+ nǹkan èmi náà mọ̀ pé iṣẹ́ ni èmi gan bẹ́ẹ̀ bá mọ̀ mo ṣe ń yọ ọ́ sí iṣẹ́ ó gba gbogbo time pátápátá àwọn àti ẹ̀tún wá ń ṣiṣẹ́ weekend báyìí mọ́ Sunday. Ìyàwó Dorcas dúró dolúwa tún ṣe wọ́n ní ìdájọ́ dé sí ìjọba Nàìjíríà. Kẹ́mi Badnock náà ti sọ̀rọ̀ ṣáájú but ṣé sanction Trump yìí kò ní àfẹ́ẹ̀tì àwa citizen ní Amẹ́ríkà báyìí. Trump mọ̀ pé Buhari purọ́ fún nígbà tí ó wá from Providence, Rhode Island kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀yin tẹ́ wà lábúròdù ẹ̀yin tẹ́ ti jẹ́ citizen. Àwọn tí Nàìjíríà ló fẹ́ àfẹ́ẹ̀tì ìbáṣepọ̀ wọn ni àmọ́ ohun tó máa sátàn wọn lé lórí. Ìyàwó Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ àwa náà fi tìwòtìwò àfi kí yín o all that happening in Nigeria is just a distraction. Wọ́n fi ìyàn pín ìyàn àbí ìyàn ní owó wa ní ọmọ yẹnà ni ó ti yẹ Gíwá bákò sẹ́ńdà ní gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn o Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a. Ìyàwó Modina Solomon wọ́n ní otherwise they will keep the remaining video while hiding the video lórí ọ̀rọ̀ Mohbad. At Fatima Abubakar ìyá mi ní ẹ̀ka àárọ̀ sa Bobby ibà ìfẹsíwápọ̀ ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tò Elédùmarè yóò máa bá yín ṣe o nírọ̀rùn àṣẹ Ìdùmarè ọjọ́ alẹ́ ọ̀rọ̀ ńlá lè yí o kí Olúwa jẹ́ kí alẹ́ wa kó sunwọ̀n kó dára. Yorùbá country no going back. Wọ́n ṣẹ́jú sí wa látọ̀ọ̀kan wọ́n tẹ thumb up bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ stars ya wọ́n tún gbàdúrà sí Elédùmarè. Atadeyanju Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are always eye from the window like Akpabio who also eye from the window to look Natasha from the window. Did you train from Akpabio? Bàbá yọjú látọjú fèrèsé sọ́ra rẹ̀ òye yọjú. Mo dá ọ̀rọ̀ yín mo fi ẹnu mo dákẹ́.
àtibá mi orí ọlọ́run wọ́n ní bá mọ̀yẹ ohun tẹ́ tún gbọ́ wọ́n fi mi pa gan ni wọ́n ní mo ti gbédé o kí wá jápa orí rẹ̀ dà wọ́n ló di bíbẹ́ lọ́wọ́ fúlàní wọ́n débi ẹsẹ̀ rẹ̀ náà wọ́n ní ẹsẹ̀ rẹ̀ ti di ẹsẹ̀ àti òró má wá sí ìpàdé ọlọ́mọlé mọ́ o tí o bá tún gbọ́ ìròyìn wa ó jẹ́ fi ilẹ̀ jó wọn bá tiẹ̀ lọ àtúnṣe ti dàbí ẹ̀yìn ìṣègùn fi sọ. Atarére Clement wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí ẹ fún iṣẹ́ takuntakun tó ń ṣe bá mi ẹ ṣeun wò nípa Natasha of Nigeria, Margaret Thatcher of Great Britain orúkọ yẹn jọra wọn akíkanjú obìnrin ni wọ́n Yorùbá nation no going back Natasha Margaret Thatcher ó jọra wọn olóòótọ́ wá ẹgbẹ́ wa débẹ̀ wọ́n tẹ love rẹpẹtẹ sí a wọ́n wá ní watching from USA àjẹ́ wípé love tẹ̀ sí a love Margaret Thatcher náà ni túmọ̀ ẹ̀ náà ni pé love tó lákínkanjú nínú. Lọ́ládé Àkànjì wọ́n ní ọ̀rọ̀ Ọbaṣá àti àwọn ọ̀gá ẹ̀ kò ní níyànjú láyéláyé mo sàmì ẹ̀ mo gbé tó àdúrà mi. Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀gbọ́ ẹ ti ń kó mi lẹ́yìn síta jù ẹ jẹ́ àka kọ́mẹ́ǹtì yín láì rẹ́rìn o wọ́n ní kí mo rẹ́rìn sí ọ̀dà ayọ̀ náà ló bá dé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àánú àǹtí Ìrètí àti bọ̀dà Bámidélé Èkìtì ń ṣe mí òun ṣàwa náà o for Senator Ìrètí Nigeria will soon happen to her bẹ́ẹ̀ ni àwa náà Ìrètí yóò fi ṣe ìṣònú ẹ̀kú àmúmọ́ra ni wọ́n ní ire o kí ire Ọlọ́run kó máa bẹ́ẹ̀ yín náà bá mi. Àti yàwá sí sílẹ̀ Olúrẹ̀mí Àlàbí wọ́n ní ohun tó pa wọ́n pọ̀ ló máa tú wọn ká fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ́ ṣé ká sọ́dọ̀ orin folk song. Àtọ́lápẹ́jọ́ Coast wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for the good job you're doing. I support US President to sanction Nigeria. Maybe this will make Nigerian government to stand up against terrorism challenges in our society. To terrorism not going move against this. Yoruba nation not going back. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n gbé gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́. Ìyàwó Esther Osanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby this man that is talking is because he did not win the president. This is why he is annoyed. They all want to eat from the Nigerians' money or wealth. My brother Yoruba nation no going back. This all we are waiting for. Wọ́n tẹ lọ́ọ̀fù Yoruba nation sí a. Òótọ́ lẹ sọ Ọ̀gbẹ́ni SDP yẹn ara ní nǹkan kò sí ní ẹ̀kọ́ ọ̀bà sọ̀rọ̀ rárá tó máa bá a tó jẹ́ pé mídíà náà ló ó máa nídìí ẹ̀pù mídíà o láti ṣe ogun tó bá fẹ́ ṣe tóun náà bá fẹ́ gbé ìgbààbò náà ni wọ́n ní. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Josephine Aláwìyé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló bímọ tí ìyá nìkan ń gbọ́ bùkátà in fact a kà wọ́n sí living widows òkú ayé bàbá kí ìjọba fi òfin 2 children sí òfin Nàìjíríà Yorùbá nation no going back pé kán mọ́ bíjú méjì lọ́wọ́ dáa torí àlẹ́yìn náà ti fún wa ní 2 love àti gúgúrú méjì àgbà bẹ́ẹ̀ ṣé ẹ̀rí tẹ̀mí kan rí ni wípé òótọ́ ọ̀rọ̀ lẹ sọ mo ti wà ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kan rí Nàìjíríà tárábìnrin kan jáde wọ́n fẹ́ fún àwọn widow àwọn opó wọ́n fẹ́ fún wọn ní nǹkan wọ́n fẹ́ ṣàánú fún wọn lárábìnrin bá jáde síta àwọn èèyàn sì mọ ọkọ rẹ̀ wọ́n bá ní kí ló ṣẹlẹ̀ ṣe ẹ̀ sọ fún wa pé bàbá alágbájá ti kú ní ó ló ti kú sáyé kí ló dé àwọn widow làwọn ń pè kì í ṣe àwọn tí ọkọ wọn separate pẹ̀lú wọn tàbí tọkọ wọn ti sá lọ ńlé tàbí tán ti divorce ó ní nígbà tóun ò rí tí ò sì gbọ́ bùkátà àwọn ọmọ ó lóun ti kà sí bó ti kú ó ní widow lòun kan jọ ò kọ́mọ̀ dóun padà ò kò mọ̀ pẹ́ sígbà yẹn la gbọ́ kú ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni yàwádọ̀ cars Lamidi wọ́n ní a kì í ṣépè ní bí ohun tó béèrè la fún ìyẹn Gíwá orúkọ méjì ni mo lò lọ́dọ̀ yín èmi náà ni Muinat Lamidi from Eastern Texas yóò dá fún ìyàwó Muinat Lamidi àníwá yín tí tábásà ti rí Lamidi ń bẹ àti mọ̀pẹ́yìn ni. Àtàbáyọ̀mí Orúfà ẹ̀bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wa débẹ̀ you really gbé wa débẹ̀ safely ni yóò dá fún yín God bless you and I abundantly amen and you too. Atfikayo Victor Báàmí ní Ọ̀gbẹ́ni Bobby there is no justice for less privileged people. Allegedly those leaders voted to office spend billions of naira. What do we expect from them? Yorùbá nation no going back. Nàìjíríà sáà lójoojúmọ́ ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn. Báàmí Ọlábọ̀dé Ọlájùwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òtítọ́ ní ọ̀rọ̀ El-Rufai nítorí ó sọ wípé by fire by force àwọn sọ gbogbo Nàìjíríà di mùsùlùmí àsìkò ìṣèjọba rẹ̀ ni wọ́n pa àwọn kìrìsìtẹ́nì jù ní Kaduna. Ó dà wọ́n ń padà bọ̀ wá sí president.
á fi wọn pa ẹ̀ẹ́dẹ́ ọlọ́run ó sì yóò lò wọ́n fúnra wọn láti dojú ìjà kọra wọn tí gbogbo ẹ̀ tí ó di suwata yanyan táwọn òórọ̀ náà lọ. láàfin fàlàyé wọ́n ní bọ́bí àdáyá fíánópò wọ́n ní ká mọ́ bẹ̀rù whoever dig a pit for you will surely fall into it. àmì ò ẹ jẹ́ kí a kọrin jàre. orin yín la fi wọlé lónìí ó wà lára orin tá a fi wọlé. wọ́n ní we are happy àti kọ́ ẹ̀mọ́jà àtúngbà time we are happy here. ní kò ní gbayọ̀ wá ń bì Yorùbá nation no going back wọ́n tẹ love sí from Canada love Canada la fẹ́ ní ìsìn ó dùn mọ̀ràn afẹ́tẹ̀yìn Amẹ́ríkà náà o àti ti UK àti ti Nigeria àti ti Europe bẹ́ẹ̀ náà ni at Queen Esther wọ́n ní Asake said he bought house for Baba but Baba sell it 100 million but Baba was carrying olóṣó ó dà Ọlọ́run ló máa rìn wọn. tèmi ni wípé gbogbo àwọn tó wà sọ̀rọ̀ ń di bàbá àti ibi tó ra lé sí fún bàbá wọ́n sá máa mọ̀ tọ́ kí ló wá dé tán wá ń ké gbàjarè jáde ṣé bàbá ò sọ wọn pé 100 million náà ra lé fóun ni kéèyàn ra lé 100 million kéèyàn sì ta bàbá wa Olúwọlé Bákàrẹ̀ oúnjẹ bí ẹni pẹ́yìn gangan lẹ lò ní o kọ́mẹ́ǹtì yín pọ̀ gan ó sì mú yẹ́sì wá wọ́n ní díà Ọ̀gbẹ́ni Bobby I like it the way it is happening now Tinubu is a do or die politician there is no loose in his dictionary 2027 will end Nigeria. Tinubu brought APC idea and it worked. They are trying to use the same idea to remove him. Ìjàyà pọ̀ Yorùbá nation no going back Olúwọlé from Dallas, Texas. Wọ́n ti mọ̀ nǹkankan wọ́n ti mọ̀ pé àwọn ti bọ́ sọ̀rọ̀ ọwọ́ one chance Fúlàní ló Nàìjíríà Fúlàní burú wọ́n mọ̀ pé wọ́n jẹ̀yàn wọn ń sun lọ́wọ́ Tinubu láyé wọn torí ẹ̀ la ṣe ń sọ wípé pẹ̀lú eléyìí wọ́n ní fẹ́ kọ́mọ Yorùbá kankan débẹ̀ mọ́ kò sì sí Yorùbá gidi torí ẹ̀ bá pé ní ìsìn tó yẹ kó mọ́ tún ronú Nàìjíríà lẹ́yìn tí Tinubu bá kó ń bẹ̀ òmìnira sàn ni torí tí Tinubu ṣe fún wọn yìí wọ́n máa kówó jẹ ni àwọn pín owó ni wọ́n ìfẹ́ ṣiṣẹ́ Tinubu ti fà wọ́n ṣiṣẹ́ ó ti bà gbogbo pọ́lísì tí tó pè Haúsá àti Fúlàní jẹ́ wọ́n sì máa gbẹ̀san tí a rí pẹ̀lú mítìn tí Tinubu tún ṣe pẹ̀lú àwọn Catholic priest lánàá yóò tún ká wọn lára tó ráwọn yẹn sọ wípé kán kó gbowó ńlẹ̀ kán máa fi owó ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀sìn kankan mọ́ láti máa lọ sí pilgrimage kó ń kálukú máa wá bí ó sì máa lọ Mẹ́kà rẹ̀ bí ó sì máa lọ Jerusalem rẹ̀ bẹ́ẹ̀ náà ni Tinubu tún pèdè kan pé òun ò kì í ṣe religious bigot wọ́n sì mọ̀ pé mùsùlùmí ní Tinubu ṣùgbọ́n lòun ò gbàwèrè mẹ́sìn ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ yẹn yóò ní tán máa ṣe fún Yorùbá tí ààrẹ Tinubu fúnra rẹ̀ tí ò bá san oko sí ọ̀nà bí Yorùbá ó ṣe kú òun Nàìjíríà yóò ka ọmọ àti ìrandíran tiwọn gan yóò ka wọn mọ́ kọ́nà. bẹ́ẹ̀ náà ni Adétayọ̀ Adégẹyè wọ́n ní ẹ má sòpò bá wọn jà fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ àwọn ọ̀jẹ̀lú náà fẹ́ kọ yìí yóò síra wọn Yorùbá yóò gbòmìnira àṣẹ wá wọ́n tẹ lọ́ọ̀vù òmìnira sí wa ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA ẹlẹ́dàá gbogbo ilẹ̀ Yorùbá yóò ti bàbá àti olóyè lẹ́yìn àmín ìyẹn bàbá Akíntóyè kámọ̀ là o bàbá pọ̀ nílẹ̀ Yorùbá o àwọn original bàbá gidi bàbá wọn ló kọ bàbá Akíntóyè professor nìyẹn àti CSI Chief Sunday Igboho bẹ́ẹ̀ náà ni bàbá ara Emi Yusuf látọ̀fà wọ́n ní àbọ̀rúbọ̀yé Ọ̀gbẹ́ni Bobby abọ́yé bọ́ sí sẹ́wọ́ everything is for sale in Nigeria to join immigration 1.5 million ṣé lóòótọ́ police 800,000 teaching 500,000 bẹ́ẹ̀ lọ Yorùbá nation now wọ́n tẹ love Yorùbá nation sí a. àti àwàdọ̀kás jálò wọ́n ní ọpẹ́ ògo ìyìn ọlá ìdùnnú ayọ̀ fún Ọlọ́run tó dá ọ̀run àti ayé àmì mọ́ mi ní Netherlands nù ẹ bá ń kí dádì mi kí n mọ́ gbọ́ o. at minanoya wọ́n ní ẹ̀ka lẹ́sà dádì mi ẹ kú iṣẹ́ o èmi ní dádì hàn náà ní dádì nù mi. how is your work today sir much love for you my brother wọ́n tẹ love here from Libya Benghazi Yorùbá nation ogun back love Benghazi níyàwó minanoya wọ́n tẹ̀ sí a God bless you ma wọn ò ní wáyé tì. bẹ́ẹ̀ náà ni Adétayọ̀ jálò wọ́n ní ló bá tán o ọkọ gbogbo obìnrin ṣé mi ò correct ni wọ́n tẹ love sí a.
ìyá wa Stella Odele wọ́n ní President Trump má tún yà wá lẹ́nu pé ó lè jà fún Kristẹni tí wọ́n ń pa ní Nàìjíríà. Dúpẹ́ o Yorùbá nation no going back. kọ́lọ́mù mọ̀jẹ̀ kan sì fi orúkọ Nàìjíríà sínú àwọn terrorist apààyàn jù torí wọ́n ní Kristẹni ibi tán ti pa Kristẹni jù ní gbogbo àgbáyé wọ́n ní Nàìjíríà ni. So kó má jẹ́ pé wọ́n á tún blacklist wọn ni. Yóò sì affect Nàìjíríà káàkiri gbogbo àgbáyé torí àwọn other countries wọn ní fẹ́ bá Nàìjíríà ní nǹkan kan ṣe pọ̀ mọ́ tán bá ti blacklist Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at Shaki Sule wọ́n ní mo kí gbogbo ilé aláyọ̀ wa. A kú òǹgbẹ lọ́tún lósì o òǹgbẹ bá òǹgbẹ ńlẹ̀ ni o mo rí fọ́nrán kan tó ń ṣàwàdà. Ó ní ààwẹ̀ àwọn Kìrìsìtẹ́nì ń lọ lọ́wọ́ ó ní ọ̀tọ̀ náà tún ní ààwẹ̀ Ramadan ó ní yẹn náà ń lọ lọ́wọ́ ó ní ṣùgbọ́n ààwẹ̀ kan wà ńlẹ̀ káwọn méjèèjì tó dé ó ní ààwẹ̀ jàgàbá ó bú sẹ́rìn. At Baba Isaac Strong Tower, wọ́n ní the time of justice is now. Tinubu is a pretender. Buhari must report at ICC International Criminal Court. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Kò sígbà tán ní fẹ́ blacklist Nàìjíríà ẹ máa wò. Bẹ́ẹ̀ náà ni at Tayo Ajayi, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo support Natasha going to UN 100%. Ara ìjà ni eyín jíjà Natasha ní ẹ̀rí o ṣùgbọ́n last joker ní ilé ẹjọ́ ló ní ẹ̀tọ́ láti gbọ́ ẹ̀rí yẹn. Akpabio don buy market ó sì ọjà rà ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí akúburú wà láàrin ẹ̀ wọ́n tún kó lọ́ọ̀fù wọ́n fi pákéjì ẹ̀. Ìyá mi Ṣọlá Òdùmọ̀sùn wọ́n ní mo rántí orin yìí ó bọ́ọ̀kọ̀ àlùbọ́ọ̀kọ̀ yóò bọ́kọ̀ rẹ̀ ẹ̀ rí pé òun náà la fi wọlé yọ̀ọ̀dà fún ìtẹ̀ ẹ̀ràn wa létí. At Baba Mustapha Abdulrahman Afola wọ́n ní good evening sir, God bless you and protect you and your family, amen, and you too yóò dà fún yín. At arábìnrin Oyindamola mo like orúkọ ìgánni arábìnrin Oyindamola wọ́n ní love you bàbá wa Ọ̀gbẹ́ni Bobby ayé ò ní mú wa o wọ́n tẹ love sí àmì o ayé ò ní rí amú o. Ìyá mi Victoria Badejo wọ́n ní happy weekend ibà ìkéde Yorùbá nation Àṣàkẹ́ tí kó ara rẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ kí ó lọ tọ́jú bàbá rẹ̀ ní àsìkò tó yẹ. Ègún burúkú rèé o kí Ọlọ́run bá wọn ṣẹ́tù ọ̀rọ̀ náà. Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀fù wọn fi rose flower sí wọ́n bú sẹ́rìn. Àwọn èèyàn mọ̀ ti ń sọ Àṣàkẹ́ náà mọ̀ ti jáde pé òun ralé 100 million fún bàbá àwọn. Sàṣàkẹ́ ló wá kóra rẹ̀ ta báyìí àbí bàbá rẹ̀ kọ́lọ̀ ń jẹ́ alẹ́ bí gidi o torí bó bá ti dé báyìí. Baba wa Isaac Strong Tower wọ́n ní Bobby please tell Oga Christopher to forget about other countries' democracy and face the reality in Nigeria. When terrorists enter Nigeria, they make videos of their arrival and instead of military intervention, they allow them to settle down and start having children. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n lajú wọn lẹ̀ tàlùbọ̀ sì kó wọ̀. At Baba wa Richard Ibidapo wọ́n mọ̀ tó jọ́ mẹ́ta tá a rí yín lórí mẹ́sẹ̀gì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God will preserve your life for us amen. Love wọn pọ̀ rẹpẹtẹ love preservation ni yóò bá ń preserve ẹ̀mí tí yín náà àní wára wa tì wọ́n wá bú sẹ́rìn rẹpẹtẹ ayọ̀ yín ò ní dìbànújẹ́. Bàbá mi Richard Ibidapo. At Anointed wọ́n ní ẹ kú ìrọ̀lẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà mo fẹ́ rán yín létí orin ọmọ ọlọ́sà mo tún dé síbẹ̀ sí mọ́ kọ́ lọ́dọ̀ yín nìyẹn ẹ̀wèrò ọjà olówó jalolo èrò ọjà ọlọ́mọ jalolo kílẹ̀ ti sọjà yìí sí àbí kílẹ̀ ti ṣèrò yìí sí mo ti gbàgbé mo láìkì jalolo tó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú gbogbo orin tí ẹ fi ń rán wa létí gbogbo orin yìí la kọ nígbà tí a wà ní primary school primary 5 to primary 6 èmi nìkan kọ́ gbogbo alamọ̀ rán wa létí a tún máa ń ṣe tẹ́ntẹ́ bẹ́ẹ̀ ni o. Yorùbá nation no going back wọ́n bú sẹ́rìn wọ́n tẹ love ayọ̀ yín ò ní dìbànújẹ́ o èmi gan-an mo gbádùn ara mi nínú ìròyìn. Bẹ́ẹ̀ náà ni at Baba Afọlọ́run sọ́ta ní mọ̀lá kò sí èèyàn kan sẹ́ Ọ̀gbẹ́ni Bobby Minister of Current Affairs News of Yorùbá Nation ṣé o àwòye ńlá Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù mínísítà sí mi Erufai ti ní wọ́n ń fowó gba mínísítà lábẹ́ ìṣèjọba èmi ló kàn ní èmi ò sanwó fún yín dẹ́ẹ̀bí fún mi lélẹ́yìí o allegedly Erufai ló sọ bẹ́ẹ̀. At Cecilia Olúrẹ̀mí Alábí mọ́ mi ní well done I always cast your news in a moderate and understandable and enjoyable thanks a lot wọ́n ní
you always cast your news èmi náà ń bá wí ṣùgbọ́n nígbà tán ti personalize ẹ̀yẹn náà àwọn náà wà lára àwọn tí ń cast news ṣé bára news ìwà rè òun náà ni ọ̀rọ̀ tiwọn mẹ́sẹ̀gì wọn kọ́mẹ̀ntì wọn tá à ń ka ẹ̀ ṣe mistake ìyá mi. ó dá o ẹ káàbọ̀ padà o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o gbogbo ohun ẹ̀yin olólùfẹ́ wa abala tí náà láti gbọ́ yẹn afarabalẹ̀ agbọ̀n yẹn wá farabalẹ̀ fẹ́mi náà báyìí kí wọ́n mọ̀ rìn gínìgínì ẹgbẹ́ ara lẹ̀ nínú àkójọpọ̀ òròyìn kí wọ́n gbé níbẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ gbà àwẹ̀ wọ́n sì ti sọ wọ́n ní àwẹ̀ di púpọ̀ báyìí Nàìjíríà àwẹ̀ kìrìsìtẹ́nì wà nílẹ̀ àwẹ̀ Ramadan wà nílẹ̀ wọ́n láwẹ̀ jàgàbá náà wà nílẹ̀ mo ní ó ti ẹ̀ ti dáa bẹ́ẹ̀ gbogbo àwẹ̀ náà Nàìjíríà gbogbo àwẹ̀ wá sodo sí wọ́n wà religious over religious gan sí wọ́n Nàìjíríà sàmọ́ gbà lọ bá àwẹ̀ kìrìsìtẹ́nì àti mùsùlùmí bá ti kúrò nílẹ̀ tán gbàdúrà kí ti jàgàbá náà tètè kúrò nílẹ̀ o àwẹ̀ jàgàbá àwọn èèyàn fọ́ nìsà ó dá o níkọ̀ọ̀kan èjèèjì kí wọ́n mọ gbé níbẹ̀ nínú àwọn àdírẹ́sì àti mẹ́nu lé àní pẹ́ rárá pápápá náà láṣẹ àròjọ mùsùlùkùn alákọ̀ọ́bá àyẹ̀báyọ̀ bá pín ó bá dénú yín ẹ bá fi tọ́tọ́rí àwọn olólùfẹ́ yín kẹ́ẹ̀fẹ́ rìn wọ́n gànígàní yín mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ̀ tún wá ẹ̀fà yìí lẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ ìgbàgbé ẹ mọ́ bá kọ àmọ̀ràn yín sínú comment section ká lè rí lò lọ́la agbóhùn yín sókè torí abala àti yín ní gbogbo lájọ ń ka ìròyìn oníkálukú ló lábala àti alákọ̀ọ́kọ́ ń bẹ̀ á dé Ìlọrin níbi tá a ti ń gbọ́ wọ́n ní níbo ni Abdulrahman wà o wọ́n ní ta ló jí gbé lọ nínú àhámọ́ tán fi sí afurasí apààyàn ọ̀daràn tí wọ́n bá òkú Yétúndé tán ló pa Yétúndé wọ́n fẹ̀sùn kàn án ó pa Yétúndé Afsat ní Ìlọrin wọ́n ní ó ti pòórá lẹ́wọ̀n o kí la wá mọ̀ gẹ́gẹ́ bí a ti ń gbọ́ wọn ní láti ìrọ̀lẹ́ ọjọ́ ẹtì ọjọ́ 14 oṣù kẹta ni a ti ń yọ ọ gbọ́ a ti ń gbọ́ fìrìfìrì ẹ̀ pé wọ́n ti gbé Abdulrahman Muhammadu Bello afurasí tí wọ́n fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ikú Yétúndé Lawal Afsat wọ́n ti gbé kúrò níbi tó wà níbi tó ti fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ ìròyìn tí a gbọ́ ni pé àwọn ọlọ́pàá ti gbé kúrò lọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrá tó wà nílùú Ìlọrin ìpínlẹ̀ Kwara ibi tí ilé ẹjọ́ ní kó wà tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi máa tẹ̀síwájú ohun tí a rí gbọ́ ni pé ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ni wọ́n gbé Abdulrahman Muhammadu Bello kúrò lọ́gbà ẹ̀wọ̀n náà tí a kò sì tí ì lè sọ ibi tí wọ́n gbé lọ ní pàtó bákan náà ni a ò tí ì mọ ìdí pàtàkì tí wọ́n fi gbé kúrò lọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrá ìlú Ìlọrin àbí àwọn ọlọ́pàá òsàlẹ̀ ní àwọn ò mọ̀ sí àbáwọn ibi tí wọ́n fi àbí àwọn asọ́gbà Òkè Kúrá náà wọ́n láwọn ò mọ̀ sí ṣùgbọ́n wọ́n ní nígbà tí ìkan náà àwọn asọ́gbà agbẹnusọ wọn níbẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá ìlú Ìlọrin tó ń sọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Philip ó dárúkọ ara rẹ̀ sọ pé sàdédé ni àwọn ọlọ́pàá wá gbé kúrò lọ́dọ̀ àwọn tí òun kò sì lè sọ ibi tí wọ́n gbé lọ imagine wọ́n lè àkáǹtì ibi tí wọ́n gbé lọ ṣùgbọ́n kò sí Abdulrahman Bello lọ́dọ̀ àwọn ọmọ mọ àwọn tán wá gbé mọ ibi tán gbé lọ wọ́n gbé èèyàn kó lọ́dọ̀ yín lè sọ ìwọ́sí lágbẹnusọ rí pé nǹkan ń ṣẹlẹ̀ Nàìjíríà agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Èjìrẹ́ Tóhun Adéyẹmí náà fìdí rẹ̀ múlẹ̀ fún ilé ìwé ìròyìn pé ẹjọ́ náà ti kúrò lọ́dọ̀ àwọn ó ti wà ní ìkáwọ́ ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn fún ìjọba àpapọ̀ ìyẹn FCID wọ́n ti fi ìdí ẹ̀ lélẹ̀ bá ibi tó wà lọ́jọ́ 7 oṣù yìí ní Abdulrahman Bello àti àwọn 4 míì tí wọ́n farahàn lé ẹjọ́ magistrate nílùú Ìlọrin lórí ẹ̀sùn ìṣekúpa Afsat Yétúndé Lawal lásìkò ìgbẹ́jọ́ náà ní Abdulrahman Muhammadu Bello sọ fún adájọ́ SB Muhammadu tó ń gbọ́ ẹjọ́ náà pé kí wọ́n tú àwọn 4 tó kù sílẹ̀ wípé òun nìkan lòun dá ṣe iṣẹ́ náà onídàájọ́ Muhammadu sọ pé òun kò lágbára láti tú àwọn yòókù sílẹ̀ lẹ́yìn èyí ni ìdájọ́ sọ pé wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara níbi tí ìgbẹ́jọ́ náà yóò ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lógúnjọ́ oṣù yìí ó kù bí ọjọ́ 4 báyìí nínú ọ̀sẹ̀ táwẹ̀ náà ni ó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí tá a fẹ́ wọ̀ yìí náà ni à ń fọkàn sí wípé wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ wọn tẹ́ ẹ bá gbàgbé nínú oṣù kejì ọdún yìí ní ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tẹ Abdulrahman Bello tán fẹ̀sùn ìpànìyàn tán fi kàn án o ṣùgbọ́n àwọn ọmọ wo bọ́rọ̀ ó ṣe lọ FCID ìdítọ́ sí gbé pọ́ ń bẹ̀ sáwọn òbí rẹ̀ mọ̀ sí àwọn wo náà bùn gbọ́ ta gangan ló pa láṣẹ ó sì da àwọn náà ló yẹ kán mójútó ọ̀rọ̀ yìí bóyá àwọn náà wà sọ̀rọ̀ wọ́n jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́ torí wo àwọn èèyàn àwọn kan ti sọ pé ó ti sá lọ bóyá ti túlẹ̀ ni bóyá ti lọ́wọ́ agbára ni mo ní gbogbo náà láàárọ̀ bẹ́ẹ̀ ń lò jẹ́ pé ẹjọ́ ṣe máa dàrú rè ní Nàìjíríà ṣùgbọ́n àmọ́ àti gbọ̀n kankan lẹ́nu àwọn òbí rẹ̀ bóyá náà mọ̀ sí bóyá wọn sì mọ̀ sí a mọ̀ fi tó yín létí
bó bá ṣe ń lọ bá ṣe ń gbọ́ ní kọ̀ọ̀kan èjì ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ mú gbọ́ ní ìsìn ẹjẹ́ lọ sọ́dọ̀ ọmọ Corper ní tààràtàrà fídíò ẹ̀ náà wà nílẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ yóò fẹnu ara rẹ̀ sọ bó bá ti sọ tán á wà á tẹ̀tàn ọmọ á wà á sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ àbí ká kọ́kọ́ tẹ́tí very dark man tó sọ̀rọ̀ náà ṣe jẹ́ àtẹ́tí very dark man náà sí bó bá ti wá sọ tán àwa náà wà á ṣe àtótó lórí ẹ̀ bá ń tẹ́ sí ní kọ̀ọ̀kan èjì ńlẹ̀ agbára ọmọ Corper tí ó ní nǹkan wọn gbogbo tó criticize ìjọba wọn bá ní gbẹnu ẹ̀dákẹ́ wọ́n ní ó lọ yọ fídíò ẹ̀ wọ́n ní só mọ̀ wípé òfin ò fààyè lẹ̀ kí Corper criticize ìjọba mo ní n ò gbọ́ rí ẹ bá ń tẹ́ sílẹ̀ agbára. You don't even know if you can actually repay it because in the business, I don't know, I'm just so tired. Like, why is no one saying anything about it? Being an NYSC Corper, there's nothing beneficial about this whole NYSC thing. The money I spend on transportation is just more than the alawi the government gives me. Like, it doesn't, I can't keep up. Like, I'm so tired of this bill and I can't keep up. I am overwhelmed and I'm tired, I'm exhausted. It's too much and I wish that we would start calling the government out heads on. For example, Tinubu, you are a president. Like, what are you doing to help us? What are you doing to help the economy? You are so terrible. I'm so sick and tired of Nigerians acting like we are strong and they say, oh, Nigerians, we are actually very strong. Oh, no matter how much they increase things, we still chest it. No, it is not cute. We are that is a behavior. You don't stand to ask people, oh, why is this expensive? For example, MTN, what is even going on? Literally, I spend over like 20,000 on data in a week and I'm not even joking. 1.5 data cannot even last me for an entire day. I have to do 1.5 like 2 times a day, which is like 3,000 a day. It is too much. Like, what are you guys doing about it? Like, what is happening? I'm tired of paying bills. I feel like I don't have anything. I feel like I don't have any achievement to call my own. Every single time that I work hard, I'm. ẹ wo ọmọ tọ́pọ̀lọpọ̀ yín ń wò yìí tọ́pọ̀lọpọ̀ ní kí ló ń palẹ̀kùn pé só fẹ́ gbé ẹrù Nàìjíríà sórí ni ẹ má jẹ́ ń tàn yín ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti wà depressed ní Nàìjíríà o ẹ má jẹ́ kí n tàn yín o ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wo ọpọlọ ẹlòmíì ti yí ó divide tí ò mọ bí ó ṣe ronú mọ́ tó dàbí pé bóyá wọ́n ń jí owó lọ bóyá ẹ̀mí kan kó owó lọ nínú àpò rẹ̀ ni. As Nigerians, to please start calling the government out. We should be tired of this by now. We need to call the government out. Prices need to start one place. Food needs to start one place. The economy needs to start. I genuinely feel so overwhelmed, and I feel like if a lot of Nigerians come out and start speaking on what we are actually going through, then maybe changes will be made in the government. Don't you guys think? And this video, I just want to say to our president, I don't know if there have been any other president that is terrible, but you are president. It is so hard. So I'm coming from the supermarket where I went to get foodstuffs, and everything has gone up again. It's just like every single week prices increase. I want to know, what is the government doing about this increment? Is there going to be a particular time where prices will stop going up? Is there going to be a particular time when things are going to go back? Guys, why am I going to get a crate of egg and they're telling me it is 6.5? It doesn't make any sense that egg will cost 6.5. Like, I literally can't remember when egg used to cost 800. And I'm so overwhelmed because this is literally my first time doing this adulthood thing alone. This is my first time moving out of my family house. This is my first time living by myself. And not just that, after I left the supermarket and I got home, my security is bringing NEPA bill, and NEPA bill has gone up by 2 times. Like, ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ news original àwọn tó ṣẹlẹ̀ sí gangan tán ní fìkan pé méjì tán ní fọwọ́ bò nǹkan ti wálẹ̀ táìmù Ramadan yìí oúnjẹ ti wálẹ̀ ṣé ẹ gbọ́rọ̀ tó ń pa fún yín ibi tẹ́ ẹ ti gbọ́ òótọ́ rẹ o ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n ti sọ wọ́n di ẹ̀dùn arinlẹ̀ kò sí breadwinner kankan mọ́ Nàìjíríà ẹ̀ ń bá win ní ẹ̀yìn ẹyọ kan nínú crate kan kó wọ́n dúpẹ́ pé òun rí nǹkan win breadwinner kò sí breadwinner kankan mọ́ Nàìjíríà wọ́n ti sọ àwọn èèyàn di ẹ̀dùn arinlẹ̀ àwọn èèyàn ń ronú sódì ni ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí gbogbo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu very dark man wọ́n ní ọ̀gá rẹ̀ bá pè àwọn ọ̀gá wọn ní Corper náà bá ní lọ yọ fídíò yẹn kó o sì wà bá wọn pé mọ́ ọ̀bọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n ti fẹjọ́ rẹ̀ sùn ní ẹjọ́ tá a náà fi sùn ẹ kàn fẹ́ mọ́ ṣe sánà ní àwọn obìnrin ni ẹ fẹ́ mọ́ fọwọ́ agbára mú àwọn obìnrin báyìí tí Natasha wà ńlẹ̀ báyìí nísìn ẹ mọ̀ pé àwọn ọmọ in pass through nǹkan ẹ gbọ́ ogun tó sọ mẹ́wọ̀n pé first time tó nǹkan kan máa dágbére o àwọn òbí ìhun ni mo take care ẹ̀yin ọmọ náà tẹ́ ẹ̀ mọ iṣẹ́ tí àwọn òbí yín ṣe iṣẹ́ akọ òkúta làwọn òbí yín ṣe kẹ́ tó jẹun nílé o. So guys, yesterday I made a video talking about the Nigerian government and how
terrible President Tinubu is, and I was crying in the video. So 30 minutes ago, I just received a call from the NYSC board, starting with the secretariat before the LGI, and for the secretariat, for the NYSC secretariat, I'm going to attach what she said, some of the things she said, so you guys will hear. Are you normal? I wasn't insulting the president, ma. I was only asking for accountability. Hold down that vote there. Ma, are you threatening me? Hold down that vote. We're not talking to your mate. Ma, she called me and she was shouting at me to take down the video. And I'm in my first mind, I'm like, wait, how did they get my phone number? And then I realized that every NYSC corper has to fill a file with your phone number and your address. I'm like, these people actually have my house address and they know where I'm staying. And now they have started calling me first to threaten me. It is so bad that you can't even just speak up about the government because they feel like they have chains to hold you. You're already calling me to try. And this is, I will literally attach what she said so you guys can hear. She was telling me that I was insulting the president. I never insulted the president. I said he's terrible. That is not an insult. It is a statement, and I did not go on and start saying, oh, Tinubu, you're this, you're that. I just said he's a terrible president. And it's okay for a government, for a body to identify that, okay, this person is actually terrible at their job. So why is it a problem that the NYSC government, NYSC secretariat, or NYSC board will call me to, like, why is that okay? That I can't speak up for something that is directly hurting me? Why is it okay that they will call me to threaten me under 24 hours that I made a video? Why can't Nigerians speak up? Why are they holding us in chains? Why do they feel like everything that we do, they have ways to control us? Let me tell you guys something, NYC board or whatever. If you guys have come together and you like, maybe you can do whatever you want to do. Because I know that you guys already have plans. The one that this one is calling me, the next person is calling me, that's fine. But now I'm putting it out here so you guys will see and you guys will know. NYSC, they have my house address and they are. So in case anything happens, you will be very much aware where the problem started. Because I did not say anything I shouldn't have said. Whoa, sọ̀rọ̀ sókè, gbogbo ojú ló ń wò ọ́, gbogbo ayé ló ń bá ẹ gbọ́, èèbó ló ti sọ. Wọ́n sì ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni o, wọ́n sì ń sọ fún wọn wípé wọ́n ń pa àwọn Kristẹni. Sáwọn obìnrin lẹ tún fẹ́ dójúlé Nàìjíríà nísìn. Ẹ fẹ́ silent wọn kọ́ mọ́ bá sọ̀rọ̀ mọ́. Ẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ ìwọ̀nba àwọn tó tún gbóhùn sókè. N tó sì ń ta wọ́n lára, n tó ń faradà ló mú wọn fi ìtara sọ̀rọ̀. Bó bá wá sọ jù báyìí lọ kí lẹ ṣe fún ẹ gé lórí. Ẹni ò mórí wa, ẹ yá gbọ́rọ̀ lẹ́nu very dark man. Alright, so by now I'm pretty sure you guys are seeing what is going on with this girl. So apparently this girl on my screen is a corper currently serving in Lagos State. So recently she made a video where she exploded, where she talked about the hardship being a Nigerian in this Asiwaju Bola Ahmed Tinubu and APC regime. The girl, while expressing herself, she even cried. You could see the pains in her eyes while she talked about transportation, while she talked about feeding, she talked about data cost, she talked about a lot of things. And she crowned it all up by saying that Asiwaju Bola Ahmed Tinubu is a terrible president. So after she made the video, some board members in the NYSC called her to bring down the video. So they called her. So you could hear the voice of one of the board members. They even told her to shut up, that she should bring down the video. Well, the person that called her is one of all those people that Fela Anikulapo Kuti sang about, suffering and smiling. They are all those people that it is their generation that put us in this place where we are. Maybe if they were talking in their generation, maybe Nigeria would not be like this. But I can beat my chest to tell you that that person will call her. There's no way that person is not corrupt. Because as a board member, let's start with the money that was promised to the NYSC corpers. Are you sure you are not part of the people that collected part of that money and kept quiet? The government have approved that they increase the allowance of corpers from 33,000 to 70-something thousand, I'll be 70,000. Up to now, after the approval, they've not given those corpers that money. Do you understand? They've not given corpers the money. Secondly, Seth, I want to even know the importance of corpers in Nigeria for how many years now? Because if people keep having corpers, no work for them to do, I don't even know why they even go youth service in Nigeria. I don't even know why people go for that 1 year youth service. Taiwan, if they go they find work or go they learn trade, when I go use and spend for inside youth service, at the end of the day, when I come outside, nothing for now to do. Now, a lot of people are saying that they bash the girl, say why the girl talks in Lagos, they smell. Why the girl talks in, listen to me. If Lagos was sent in, like China where I'm in now, the girl would not say smelling. Everything the girl said in the video were all true. Did the girl lie? Is Tinubu not a terrible president so far? He is. Where is the lie? They literally carried the country, APC, and Tinubu, all of them. They literally carried the country like this. Bwah! Bwah! They scattered everything. So the girl did not lie. Recently, I came out to talk about the investment of the youth, and I see the bash. It's as if the same youths when they try fight for, and the same youths that they send, maybe they attack people who won't fight for them. Now, this girl, they are threatening you. Let me tell you the truth, they are not going to do you anything.
Now where you don't cry, they won't do you anything. They'll just systematically attack you. They don't blacklist you like this. You don't get work for normal place. But don't worry, we will be there. You understand? If they go and get stuff for you, you try private sector and they don't collect you. Call, we'll go collect you, we'll find what give you. You understand? Yeah, we'll find what give you. They're not going to stress you. They're not going to stress you. But the girl said the right thing. A lot of us don't turn cowards on media. If you talk, they say, government will come for you. But what are we living for? We are not even alive at this point. See the price of fuel, see the price of rice, see the price of beans, see the price of gari, see the price of transportation, see the price of data. You are not alive. They say, if you talk, they will kill. Am I alive? Am I alive? This small one now, they don't threaten them. Oh, yeah, come think about the one where we with the face. Come think about the one with the face. Come think about all the people where we will talk about, hey, ESCC is doing this. We'll go talk about police. We'll go talk about this one. All of them, low key, go they plan. So, okay, all of them. Plan. Say, okay, this person will go throw am for sale. Let's work together. They will not know. So systematically now they plan to attack this girl. But is that the right thing to do? Instead of people to listen to this girl, then fix all those things she's complaining about. If you can fix them, fix them. She said, Lagos, they smell. Make it sense. Ojú ayé lè rí yẹn hypocrisy ló pọ̀ jù Nàìjíríà bó sí lóníkálùkù ń ṣe tán fi ń jẹ oúnjẹ òòjọ́ wọn. Irú yún náà ní ìsìn tó pè tí ń halẹ̀ mọ́. Ọlọ́run ló mọ irú complain tó náà complain kò tó kúrò nílé o. Ó wá rí èèyàn kan tó ń ṣòótọ́ nítorí wípé bóyá èèyàn kan ló ti ta lólobó pé sóò ti rí èèyàn kan. Wọ́n tiẹ̀ ṣe wá rí IP address ẹ̀ tán rí fídíò ẹ̀ kó yé mi. Bóyá sì ti dá ojúlé tẹ́lẹ̀. Àìmọye àwọn NYSC tàn jí lọ ń gbà kan tí gbogbo wọn náà rí gbà Chibos girls wà ń bẹ̀ wọ́n rí wọn gbà XDD Corper wà ń bẹ̀ tán àwọn ajínigbé gbé wọn àti ìmọ̀ bí ó wà. Ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké báyìí online náà máa ń lé àwọn èèyàn kiri síbẹ̀ náà àwọn ajínigbé náà máa ń wá online o. Àwọn lákúráwá terrorist hàn náà sọ lórí TikTok lọ́jọ́ sí o àti ìgbọ̀pọ̀n mú wọn o. Kẹ́ ẹ bá mọ̀ wípé ìlú alábòsí Nàìjíríà àwọn tó bá jà fún lónìí náà tún padà wá bú ọ lọ́la. Ẹ wo àwọn tí ẹ wo arábìnrin tí ó ló fẹ́ fìdí gba Lamborghini lọ́dọ̀ Burna Boy. Kàkà táwọn èèyàn fi bú ọmọbìnrin Burna Boy náà ń bú àwọn kan náà bú ọmọbìnrin náà o. Burna Boy náà ń bú wọ́n ní àsìkò lówó lọ́wọ́ àsìkò lè ẹsí lẹ́ẹ̀kan àṣẹ oníyẹ̀yẹ́ àlẹ́ àmúdání. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ti là ń dẹ́sẹ̀lẹ̀ wọ́n kiri mọ́ obìnrin tí tó lọ fìdí gba true and dare òun ò tiẹ̀ gba Lamborghini true and dare lórí èfìdí gbà wọ́n kìràn mọ́ wọ́n bú o. Àwọn kan náà wọ́n ń tẹnu àbùkù lu ọkọ rẹ̀. Kẹ́ ẹ bá mọ̀ pé àbòsí pọ̀ Nàìjíríà òye wọn lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ náà wọ́n ti ń ṣàbòsí lọ báyìí. Ó náà lẹ́gbọ́n yẹn oṣù kan bí ọ̀rọ̀ sí wá ń lọ báyìí ọmọ Nàìjíríà kan tún ń bú ọmọ Corper yìí ni o. Wọ́n ní kí ló ń complain fún pé ṣe bí ó ń sin orílẹ̀-èdè bàbá rẹ̀ ni wọ́n ti ẹ̀ sọ kò bá kún bí ọ̀rọ̀ sí láwọn ọmọ Nàìjíríà bá dẹnu bọ ẹni tàn pé kí ló dé tẹ́ mọ́ gbèsè anínilára yín lẹ́yìn. Èèyàn sọ wípé báyìí kàṣà báyìí káwòdì ṣe bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níjọba sọ wípé àwọn ti fowó ẹ̀kúnwó lé owó Corper náà pé àwọn náà máa gba 70k wọ́n tẹ̀ ní 77 kan náà láwọn máa fáwọn yẹn. Wọ́n ní kí ló dé tíjọba ò fún wọn bóò làwọn ọmọ òṣèlú complain sọ́jọ́ wọn iléeṣẹ́ ológun ṣe bí sáfíìsì tí wọ́n sin orílẹ̀-èdè wọn. Wọ́n ní àpẹẹrẹ ní ká ẹ fi lélẹ̀ fún wọn ẹ mọ́ dùn kòkò mọ́ àwọn ọmọ ọlọ́mọ. Àìmọye iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe bí tẹ́ ẹ ti mẹ́ẹ̀ DG XDG yín tí ajínigbé gbé ẹ rí yùn ẹni tó ń ṣe kọ́ńtẹ́ǹtì ẹ̀ lórí TikTok ilẹ̀ ń wá kiri. Ẹ já pọ̀ ń bẹ̀jàre ẹ já wá dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ ètò ti fẹ́ mọ́ dáwọ̀ ulẹ̀ ìwé tán kọ yìí àròpé títì nìkan ni wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí ni àṣẹ wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ wọ́n ní inú ìwé ni gbogbo wọn ti ń sọ òótọ́ ọ̀rọ̀ báyìí nígbà tí wọ́n wà lórí ìjọba tí wọ́n láǹfààní láti fi òótọ́ àti òdodo sí ojúṣe wọn ni wọn ò ṣe o wọn síbẹ̀ wọ́n kúrò ní orí ìjọba tán wọ́n wá ń kọ ìwé ìsọnù káàkiri. Wọ́n ní ká kúùlù fún yín bí àwọn arísíkọ̀tù ṣe mọ́ sọnù. Ààrẹ àtijọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ ti kìlọ̀ fún àwọn olórí Nàìjíríà nípa àwọn yúùtù tínú ń bí o. Ó ní inú ń bí àwọn yúùtù Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní inú àwọn ọ̀dọ́ ò dùn bí àwọn olórí ṣe ìjọba ní Nàìjíríà àti pé ìṣèjọba ń bàjẹ́ sí ni ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹ ló ń pọ́n. Ó ní kò sí improvement. Ó ní àyàfi táwọn olórí bá tún ìwà ara wọn sí tán pé àjọ tó nírònú bẹ́ẹ̀ ni tán rìváàsì kúrò ní ọ̀nà parun tán ń lọ yòókù parun tán ń lọ. Ó ní ìjà ńlá tó lóyìnbó ń pè ní revolution ó ní ó ń bọ̀ o
ó ní yóò sì bá ìbínú àti ibi dé. Mo ní ẹ̀ẹ́sẹ̀ mọ́ ní gbogbo yín náà lẹ dájọ́ àjọ burúkú yẹn sì jọ kó tíjọ́ ayé yín náà lẹ́jọ kó àjọ yìí torí ẹ̀yin lẹ dá. Ọbásanjọ́ tẹ̀síwájú ó ní kò sí àní-àní pé Ọlọ́run bùkún Nàìjíríà pẹ̀lú àwọn ọ̀dọ́ tí orí wọn pé tí wọ́n sì ní akíkanjú tán ní tálẹ́ǹtì tán ní skíìlì tí wọ́n fi lè gbé nǹkan rere ṣe nílé ayé, àmọ́ ìdàrúdàpọ̀ ti bá wọn látàrí àjẹbánu àti ìwà ìbàjẹ́ táwọn olórí wọn ń tọwọ́ bọ̀ lókè tí wọ́n sì ń kó ọrọ̀ fún ara wọn. Ó ní kò sí olùrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ yìí bí àwọn tí wọ́n wà ní ipò olórí ṣe ń jẹ àjẹbánu. Ó ní tí wọ́n sì ń kànràn mọ́ ìwà ìbìkítà, ìwà ta ni ó mú mi. Ó ní wọ́n rán àwọn ọjọ́ ọ̀la Nàìjíríà tó jẹ́ àwọn ọ̀dọ́. Ó ní orí ẹ̀tù ìbọn àdó olóró ní orílẹ̀-èdè Nàìjíríà jókòó sí. Ó ní ọjọ́ tí ó bá dún gbàmù báyìí, ó ní ó léwu, ó ní kò ní àlá àti èèyàn kankan. Ṣùgbọ́n lẹ́yìn atótónu Ọbásanjọ́, àwọn ọmọ Nàìjíríà sì rán bàbá yìí létí pé bàbá ṣé ẹ ti gbàgbé ni pé ẹ̀yin náà wà lára àwọn tó yàgbẹ́ yìí tí ń rùn káàkiri. Àwọn ọmọ Nàìjíríà náà fọwọ́ wọn kó. Wọ́n lè wà ní àwọn ọ̀bàyéjẹ́ ọmọ Nàìjíríà. Àwọn kan ti ẹ̀sán wọn lọ́básanjọ́ gbìyànjú, òun ló mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wá, ó fowó sínú federation account. Mo ní àtúbọ̀tán owó rẹ̀ wá dà. Owó tán kíní tán mú wá mọ́ bẹ́ ṣe ń chìtì àwọn èèyàn. Mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olórí yín fún responsibility wọn. Wọ́n yìí ṣe bẹ́ẹ̀ bí mọ̀ dúpẹ́ pọ́n sọ̀nà. Ẹ jẹ́ a dúpẹ́ pọ́ mú ẹ̀rọ wá, ẹ jẹ́ a dúpẹ́ tí ò bá mú wá ń kọ́. Ẹ̀rọ tán mú wá ẹmọ business tán fi ṣe, ẹmọ yẹn tán jẹ́ ń bẹ̀, ẹmọ yẹn tán fi kó jẹ. Èmi yìnyín olórí fún tó bá yẹ kó ṣe. Ó kàn dàbí òṣìṣẹ́ tí ń lọ bí iṣẹ́ tẹ́ wá yìn tí ì sì ṣe pé bóyá ó ṣe iṣẹ́ extra tàbí ó ṣe iṣẹ́ kan tó kọjá bẹ́ẹ̀ tí ò tún fòtítọ́ ṣe wà mọ́ yìn tó sì ń gbowó oṣù. Irọ́ èyí tó bá fòtítọ́ ṣe tó ṣe extra lẹ́yìn owó oṣù wọ́n máa ń fún wọn ní incentive bonus. Níta lè fi fún wọn bonus nù olórí tó wáyé kó ṣiṣẹ́ owó àbúyín wọ́n fi ń ṣàbúlálejò, wọ́n ṣe títì wọ́n ṣe dáadáa, wọ́n ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà dọ́là, wọ́n fi ń yàn àwọn ọmọ Nàìjíríà jẹ ní abẹ́ẹ̀ rí iye táwọn èèyàn ń san. Mọ̀ bẹ́ẹ̀ lómi ìsọ̀rọ̀ lórí WhatsApp báyìí yóò mọ̀ yí roborobo ni, yóò mọ̀ yí roborobo, yóò mọ̀ yí ni, yóò mọ̀ sá lọ bí ẹ̀mẹ́wàá. Sẹ́ndì fídíò 1 minute péré sẹ́lómi báyìí, píktọ̀ lásán gan. Wọ́n fi rẹ́ jẹ ni o, wọ́n fi yàn jẹ ni o. Gbogbo ọ̀nà táwọn olórí yín tó fi ń ṣèrànlọ́wọ́ fún yín, èmi ò lórí Nàìjíríà kankan yín o. Torí ara ọ̀rọ̀ tí bàbá yìí sọ ó bọ̀n náà wì, owó fídì nation kọ́. Lọ́ọ̀kan náà yàrá tún rántí ọ̀rọ̀ tán sọ last week lórí ọ̀rọ̀ Lagos kìíní. Àwọn èèyàn ní ká ignore messenger pé mẹ́sẹ̀jì wọn ọ̀rọ̀ gidi ni. Mo sì sọ mo nínú ilé ìtàn sọ iná mo ní mẹ́sẹ̀jì gidi náà sọ, ṣùgbọ́n ó bọ̀n náà wì messenger náà messenger sọnù. Èèyàn kan sáti wá bá wa lójútùú sí ìbéèrè tá a béèrè láì jẹta lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ tá a ní kí ni ìwúlò títì Lagos Calabar coastline tán ṣe, kí ni ìwúlò rẹ̀ ládùúrú owó yẹn. Gbogbo alámọ̀ ìwúlò títì, gbogbo alámọ̀ títì ti dáa fún gbogbo aláfẹ́ kí gbogbo ọ̀nà kó jálura wọn, networking road network kó smooth kó mọ̀ sí kòtò gbogbo aláfẹ́yìn. Ṣùgbọ́n eléyìí tán náà dúró owó ìsí pẹ̀lú àṣírí tí bàbá Ọbásanjọ́ tú, kí ni àǹfààní, kí ni láríjà rẹ̀. Ní ọ̀gbẹ́ni kan bá náwó òkè bí ìgbà táwọn kíláàsì Mr. Mọ́rìndọ̀tì, mo ní sọ kọ yín rè àbẹ̀yẹ àpèjẹ́ wọ́n ló kọ àwọn ní Mọ́rìndọ̀tì. Ó dà bẹ́ẹ̀ bá fẹ́ ká fi ìdọ̀tí yí ẹ wá ṣàlàyé fún wa kẹ́ ti pọ́ìntì yín lẹ́yìn. Àwọn ọmọ Nàìjíríà ń bínú o, bẹ́ẹ̀ bá fẹ́ kán fi ìdọ̀tí yí aṣọ àlàlẹ́ wọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ kán ta epo sáàlà ẹ tètè fún wa ní pọ́ìntì gidi. Wọ́n ní kí n mọ̀ wọ̀rí, wọ́n láwọn òṣàtótónú àwọn correctly, mo ní ó dá bẹ́ẹ̀ náà bí tá a ti ń sọ yẹn àti ti fẹ́ tan máìkì fún wọn ní minister for works náà ní ọ̀rọ̀ láti sọ lórí ọ̀rọ̀ yìí náà, lórí ọ̀rọ̀ títì ẹ sábẹ̀ mọ́ confuse àwọn èèyàn àbẹ́ ń convince wọn ni àbẹ́ ń confuse break ìbò ẹ bá ń tẹ méjèèjì sí ta ní ká kọ́kọ́ gbé ẹ kọ́kọ́ tẹ ti minister sí ká tó tẹ ti bọ̀dà Mọ́rìndọ̀tì sí oníláàmọ̀ bóyá ẹ̀rìn rí dọ̀tí ẹ bá ń tẹ sí ilé agbára orúkọ yẹn fọ́ nísìnyí.
perception or the perception of Nigerians about this project, which is what I think is most important. I mean, we want definitely everybody to apply that highway. You know, when we are talking about international trade, maritime is very, very important. I mean, and this road is going to open up all our maritime, coastal highway, all the maritime axis. So this road will mean that it is going to be easier for everybody that is making production in the hinterland of Nigeria to be able to get their things to which the different ports that are being structured. One is going to be in Ondo State, one is going to be in Calabar or something. You know, all those ones, it will make it easier, movement of goods and services along that corridor. And if you look at that corridor too, that corridor is the most, densely populated in Nigeria. So the impact already in my state of Ondo, in Ondo State, where that people are already anticipating based on this what's it called on this road is so enormous, because it reminds me of the I-95 in the United States that runs across the Atlantic from south up all the way to the border of Canada. So it is a very important economic road. And so there are so many criticisms of the president that even me as a supporter will have, but this is one very important germane infrastructure that I was so glad that someone was able to conceive, and you have to be able to conceive it for you to be able to achieve it. And if Nigeria is going to get out of the economic doldrum that we have, we need visionary leaders that will be able to imagine these projects and go through with it. So if the former president was not able to conceive this such project during his time and have the guts to go through with it, then that might explain some of the economic problems that we have right now, because regional leaders need to think about the future. In my own estimation, in the next 10 years, that road will not even be enough. We will need more parallel roads and flyovers and spurs off of it. So the road is even just a start. So to criticize such a road, I think it is not to the benefit of Nigerians. I never said the former president should not use the road. He's not the only one, among the few criticizing the road. And so I say that if you say that, the road is not good, you have a choice to use it or not to use it. That's what I said. I didn't say the former president should not. I know he flies all the time. But when this road is done, coming to his in-laws place in Ogbeni, it will take him 5 hours on the road. Our leaders should emulate people like, President Jonathan, President Buhari, because when you have left office, you can go to the man on seat and offer useful advice. Ẹgbọ́n sórúkọ wọ́rọ̀ wọn ṣé kò ní ìdíkàdá àtọ̀dé ìdọ̀tí sí ọ lára ẹ̀fún wọlé ó dá ẹjọ́ pò lórí ọ̀rọ̀ tiwọn àwọn mú ọ̀rọ̀ wá bí bá ṣe ń lọ ẹjọ́ wá sáré dé ọ̀dọ̀ ọmọ MKO ìkànnù ọmọ wọn bọ́ì tí wọ́n lọ káàkiri tí wọ́n sọ̀rọ̀ Jamiu múmú ní wá bá ń túmọ̀ ọ̀rọ̀ tó sọ ọmọ Abíọ́lá ẹgbà ní ẹ̀rà mi kalẹ̀ lọ́wọ́ rẹ̀ o ṣé ìdáríjì ni eléyìí àbí ká sọ pé ó gbàgbọ́ ni à ń béèrè question ni o ọ̀kan nínú àwọn ọmọ Abíọ́lá múmú ní Jamiu ló sọ̀rọ̀ yìí ó ní kò ní wúlò mọ́ kí wọ́n fòfin mú Babangida lórí ikú bàbá òun MKO nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ lọ́wọ́ nínú ikú bàbá òun wọ́n ní wọ́n ti kú, wọ́n ti filẹ̀ bora pọ́lọ́run ti dájọ́ ikú fún wọn. Ó ní there is no need crying over already spilled milk, pé ìgbà tí Ọbásanjọ́ wà lórí ipò ló yẹ kí wọ́n ti mú Babangida kan ti mú sọ́wọ́ àtàwọn èèyàn tán jọ mọ̀ sí pípa bàbá àwọn làwọn èèyàn bá ń bí pé kí ló mọ̀ nípa kú bàbá rẹ̀ gan, ọmọ ọdún mélòó ni ó ń gbà náà, àbí àṣírí wo ló ní lọ́wọ́, ṣé bàbá rẹ̀ fàṣírí lẹ̀ ni, kí ló kan Ọbásanjọ́ ń bẹ̀ tó fi ní táìmù Ọbásanjọ́ ló yẹ kán ti ṣèdájọ́ Babangida. Wọ́n ní ṣé kìí ṣe kó ti gbowó mẹ́nu mọ́ mo ní irọ́ ẹ̀ wọ́n fẹ̀sùn kàn o, mo jẹ́rìí bọ́ yìí kò lè gbowó lórí ọ̀run, kò lè gbàrú nǹkan bẹ́ẹ̀. Gbogbo dáhùn béèrè yìí wọ́n mọ̀ retí torí bó ṣe sọ̀rọ̀ yóò yà àwọn èèyàn lẹ́nu. Ó wá sọ lóun kọ̀wé kan, ó ní kẹ́ ẹ lọ kà ó, níbẹ̀ bá sì fẹ́ kà ó ní ẹ mọ́ fi ẹ̀mí ẹ̀san kà á pé ẹ fẹ́ lọ gbẹ̀san. Ó ní the president who never ruled ló ń pè é. Ìkìlọ̀ kan wà ń bẹ̀ o fẹ́nikẹ́ni tó bá fẹ́ kà pé ẹ mọ́ fi ọkàn ọgbẹ́ ọkàn gbẹ̀san ẹ mọ́ fi kà ó, ẹ mọ́ lẹ fẹ́ gba revenge nítorí bàbá àwọn táwọn ní bàbá àwọn ti filẹ̀ fọlọ́hun. Ó láwọn ti dáríjì Babangida, àwọn sì ti yááfì rẹ̀ fún Allah, ṣùgbọ́n àwọn èèyàn ní ọmọ kékeré ló ń ṣe ọjà mi pé kí ló mọ̀ àti pé tẹ́bí MKO bá dáríjì Babangida àwọn ọmọ Nàìjíríà ò lè dáríjì láíláí. Wọ́n ní kódà kí MKO sọ̀kalẹ̀ tó jẹ́ bàbá rẹ̀ kó sọ̀kalẹ̀ wá kó gba
opportunity kan lọ́wọ́ Ọlọ́run pò ń fẹ́ padà sílé ayé kankan fún ní ìṣẹ́jú mélòó kan kó wá lo ìṣẹ́jú yẹn kó fi tọrọ ìdáríjì Babangida wọn láwọn ọmọ Nàìjíríà wọn máa kọ̀yìn sí ni pé jọ̀ọ́jọ̀ọ́jọ̀ padà sí bí ó ti ń bọ̀ pé kì í ṣèwọ nìkan ló ṣẹ̀ ó ṣẹ̀ gbogbo àwọn Nàìjíríà ó ṣẹ̀ ẹlẹ́dàá àwọn tán àti ìbí orí ara ń tó fa Nàìjíríà sẹ́yìn rí ọmọ Abíọ́lá Sàní òun sì pẹ̀ kì í ṣe pé bóyá òun nífẹ̀ẹ́ rẹ̀ débẹ̀ náà ṣùgbọ́n òun fẹ́ kí Nàìjíríà dáa òun fẹ́ kí ìṣọ̀kan wà Nàìjíríà ó wá ń bẹ ọmọ Nàìjíríà ó ní ìṣọ̀kan tán fi ṣe June 12 1993 tán fi pawọ́pọ̀ tán fi dìbò fún bàbá òun ó lòun náà lòun fẹ́ kí wọ́n ní ó lòun náà sì ni ààrẹ Tinubu ìjọba ààrẹ Tinubu ń béèrè fún pé kí Haúsá Ìgbò Yorùbá kan ṣera wọn lóṣùṣù ọwọ́ mọ̀ ní bọ́ọ̀ yóò mọ nǹkan kan ọmọdé ń ṣe lóòótọ́ ẹni tí ò mọ nǹkan kan ó mọ̀ pé bàbá rẹ̀ gan-an ó mọ̀ pé ogun ẹlẹ́yàmẹ̀yà náà fi pa bàbá rẹ̀ rí ìbéèrè bàbá kan tú àṣírí ó ní Yorùbá ni a lè mọ àtún lè mọ ó lè jó òótọ́ o ṣùgbọ́n mo fẹ́ mọ̀ sọ̀rọ̀ yẹn mọ́ àwọn Ìgbò ní sọ́kà kiri gbogbo tí Abíọ́lá náà ṣe láàrin ọmọ Yorùbá ṣùgbọ́n àwọn òbí lè fún àwa Yorùbá náà fẹ́ bu àṣírí yẹn àbí kílẹ̀ wí átúta ẹjá àánú kábàṣírí ara wa ẹbá ń bo ti ojúkú sójúkú òsàìdá ni ṣé àìsíkù náà òsàìdá ni ṣe báwọn ń bò ó ṣe jáwá jáwọn náà ń sọ̀rọ̀ wa ìrọ̀ bàbá sọ ká sọ láàrin ara wa ó dá Bíbélì nù ó ṣe kinní kan ó sponsor kú ẹjá máa sọ láàrin ara wa kọ́ mọ́ bá wa bá èèyàn wa jẹ́ àti gbọ́n àbí kílẹ̀ ẹ mọ̀jà túra wá tà jẹ́ káà náà bora wa jẹ́ mi ò ní ká mọ̀ sọ òótọ́ àárín wa ẹjẹ́ aṣọ láàrin ara wa pẹ̀lédé wa nínú ilé wa ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká padà àwa náà ti gbọ́n mọ́ lọ́wọ́ àwọn ò ní gbé torí ńgbà tí Babangida sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní ẹkú tàn fẹ́ dì yẹn Awólọ́wọ̀ náà fẹ́ fi gbé wọlé dọ́là àwọn kan ẹgbọ́ tí SDP yẹn náà tó ń sọ̀sọ́kúsọ lánàá tó lóun fẹ́ di kinní tó ń dọ́gbọ́n sọ̀rọ̀ s'Awólọ́wọ̀ lẹ́nu ẹ̀ nílẹ̀ Yorùbá ó sì fẹ́ dèèyàn ńlá nílẹ̀ Yorùbá ó sì ń sọ̀rọ̀ s'Awólọ́wọ̀ ẹ̀yin ò ṣe UPN ní o UPN ni wọ́n máa fẹ́ dìyàn lọ́wọ́ mú ẹgbẹ́ bàbá wa Awólọ́wọ̀ mọ̀ United Party of Nigeria ẹgbẹ́ tí bàbá kọ́kọ́ sínú lọ́rọ̀ kan wọ́n ti dá Múmínì lóhùn o wọ́n ní kó rè mọ́ dákàwé rẹ̀ pé tó bá jẹ́ ní tó kọ́nù ìwé nù pé kàn dárí Babangida àwọn oníwèé rẹ̀ káàmù ti sọ ẹ̀mú náà mọ́ aláwọ̀ dúdú ìkàwé tẹ́lẹ̀ ó tún wá lọ ka eléyìí tí ó ṣe ìdáríjì náà ló ní tó bá hùn àbí bọ́n bá wá mú Babangida kò sí bó ṣe hóòdì tó kò sí bó ṣe dàgbà tó bọ́n bá fòfin mú kán fi ṣe àpẹẹrẹ àwọn yòókù wọn mú jẹ ẹwà dúró ọdún tó ti mú jẹ bọ̀ mi ò tí ẹ mọ̀ pé ó lè mú jẹ bí irú táìmù Ọlọ́run ti dájọ́ fún lóòótọ́ o ṣùgbọ́n ó rí mú jẹ díẹ̀ ẹjá kó ń bẹ́ ọjá dé orí ọ̀rọ̀ tax reform wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin kékeré ti buwọ́lù ó kú káwọn ilé ìgbìmọ̀ àgbà náà kan ratify ẹ̀ lọ́dọ̀ wọn ṣùgbọ́n ọ̀rọ̀ wa ń jẹ olórí ẹ̀ á mú agbẹnusọ wọn wá fún yín òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà wà ń sọ tiwọn lórí ọ̀rọ̀ tax reform wọ́n ní wọ́n ti buwọ́lù kí ni túmọ̀ tax yìí báwo ló ṣe máa affect àpò ẹ̀yìn ọmọ Nàìjíríà irú èso wo ló máa so ṣé dídùn lọ́sàn rẹ̀ ó so àwọn kan ní àwọn ò mọ̀ bóyá kíkan ní ó so òṣùwọ̀n báwọn ṣe ń wò yìí pé yóò tún mú ìnira díẹ̀ dé bí ìgbà tí ààrẹ Tinubu yọ subsidy ni o wọ́n ní wọ́n fẹ́ tax ni mo wá ní ẹ̀sí àwò wọ́n ní ṣe bí wọ́n sọ wípé wọ́n ní tax àwọn òtòṣì àwọn tí ò ní mo wá níbò náà ti fẹ́ mọ àwọn tí ò ní gbogbo òlú ló ní kátígórì òtòṣì àti ọlọ́lá àti middle class sálárì iye tó bá sì ń gbà ló fi wọn bí tó belong sí per year wọ́n wá sọ wọ́n ní ẹni tó bá ń gba 800,000 per year annually lọ́dún oṣù kìíní oṣù kejì títí wọnú oṣù kejìlá àpapọ̀ rẹ̀ tó jẹ́ 800 tó bẹ̀rẹ̀ láti 800 wọ́n ní kò ní wọ́n láwọn ní yóò mọ̀ san tax wọ́n lélẹ̀ tó bá ti wà below ó yóò nígbà 790 gbogbo àpapọ̀ owó rẹ̀ kò wọ 800k wọ́n ní ṣe bí 1 million náà pè tẹ́lẹ̀ wọ́n ní kí n ka n tó fi sọ báyìí wọ́n ti buwọ́lù mo ní ó dá mo bá ní ó dá ẹ bá ń gbé gègé lé àwọn òṣìṣẹ́ ìjọba èlò náà fún wọn náà wọ́n láwọn kan wọ́n ní 70,000 ó kéré jù wọ́n láwọn kan gan san 80 wọ́n ní ìpínlẹ̀ mi ń san 85 mo ní ẹ bá ń times ẹ̀ times 12 kò yẹ kó tó 800k àwọn Nàìjíríà náà ti ní wọ́n ní òmò nǹkan kan wọ́n ní náírà tó ti ń fìdí ìjálẹ̀ mo ní jẹ́ ń lọ owó bí tí mo ti ń ṣẹ́ o
torí mi náà káwọ́ kù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àfowó ránṣẹ́ lé pọ̀ lọ́rọ̀ kan náà bá ní ojú 800k lọ́mú ní a jẹ́ pé gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni ó mọ̀ san táàkì yẹn wọ́n ní gbogbo wọn ní dandan lówó orí gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ ò fọ́ lọ́ndà òtòṣì nìyẹn wọ́n ní middle class náà fọ́ọ̀sì pẹ̀lú 800k kí ni 800k fẹ́ rà lọ́dún 800k lọ́dún orí mi ẹlẹ́dàá mi ọmọ nàìjíríà wọ́n jẹ́ wọ́n fi àjọ ọmọ nàìjíríà wọ́n fi àjọ ọmọ nàìjíríà olóògbò mi ń ná bí 800k lọ láàrin oṣù mẹ́fà gbòtọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n olóògbò mi bẹ́ẹ̀ bá rí bó ṣe kún rùmùrùmù bí ọmọ láyọ̀nù ó ná ju 800k mo ti ẹ̀ lóṣù mẹ́fà oúnjẹ rẹ̀ gan dà oúnjẹ rẹ̀ ní mò ń wò yìí ń gbádùn èèyàn kan wá ń dúró ọdún kan 800k wọ́n ṣe wá ní mọ̀mọ́ reject àwọn èèyàn visa ogun tó òyìnbó mọ́ ń wò nìyẹn gbèdéke ẹni tó ti kú òun ṣẹ́ nílùú òyìnbó at least yóò mọ ẹ́ ní èló tí ẹni ti UK náà lẹ́ni tó ti kú òun ṣẹ́ bí nílùú táwa wáyé ní Europe yóò mọ ẹ́ ní ọdún o yóò mọ ẹ́ ní at least láti 20k 22k sí 22k 24k sókè bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ pé wọ́n kà ọ́ máwọn tí ó máa gba bónọ́ọ̀sì tí ó máa gbowó ìrànlọ́wọ́ mọ́ ó sì máa gba díẹ̀díẹ̀ pẹ̀lú 24k rẹ̀ ń gan o ó sì máa gba owó ìrànlọ́wọ́ díẹ̀díẹ̀ pẹ̀lú 24k rẹ̀ bí ìgbà tó ń gba 2000 lóṣù ní times 12 kẹ́ ẹ bá a mọ̀ pé Canada ní tiẹ̀ UK ní tiẹ̀ USA ní tiẹ̀ according to economy ni bọ́wá ń gba ẹwà wẹ́n tí ń gba ordinary ní ti ẹ̀rẹ́ tó ń gba 500 bóyá àwọn tí wọ́n níwèé tán wà ní camp tán gborí omi wọlé ń bá ń ṣiṣẹ́ ó ti ẹ̀wà àgbà worst jù ká ló ń gba 1.3 ẹ bá ń ṣiṣẹ́ sówó Nàìjíríà àbí ká ti ẹ̀wà ló worst jù 1000 1.7 nìyẹn lóṣù ní Nàìjíríà times 12 kò tí máa wọ bí 19 million báyẹn tí òṣìṣẹ́ wa ń gba tó kéré jù ní o òṣìṣẹ́ tó kéré jù wa ń gba 800 kò tí ẹ wọ 1 million lọ́dún wọ́n fi àjọ ọmọ Nàìjíríà ẹni ṣe bí yóò san bíìlì ẹni ṣe bí yóò sanwó náà yóò sanwó mi ìwọ̀nba tó bá fi ránṣẹ́ lẹ́yìn náà tí ó bá fi tọ́dún kan ó bá fi pé yóò tún ju àjẹsẹ́kù rẹ̀ ní o yóò tún ju òṣìṣẹ́ Nàìjíríà lọ wọn báwọn tó ń gbà ju 70,000 náà wà Nàìjíríà nínú ẹgbẹ́ òṣìṣẹ́ o ṣùgbọ́n tó kéré jù la fi ṣe sàǹpù yẹn báyìí ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ gbọ́ ọ̀rọ̀ táàkì àti sọ̀rọ̀ ju ẹni tó fẹ́ ṣàtótónu lé lórí gan lọ tíjọba ni wọ́n o àwọn gan náà fẹ́ mọ̀ gbà lọ́wọ́ yìí o. Which allows small medium enterprises get into the tax net. So what they're driving at is having more inclusive, more people coming on board to pay tax. You're right, if you earn less than 800,000, you're tax exempt. And we have actually also increased the threshold, that's the House of Reps. So if you're a small, medium enterprise and you earn up to 100 million naira per year, you get tax exempt. Initially it was 50 million. So if you start doing that, companies will come into the space. Personal income will go up because there's an nexus between having a successful company and the owners of the company getting more wealthy. So that's the philosophy behind that. So we believe that with more SMEs coming on board, more entrepreneurs will come up, they'll get richer, and more bigger companies will also come and get taxed appropriately. Ó dá ẹ̀ka àbọ̀ padà ẹjẹ́ wá sáré bí orí ọ̀rọ̀ ti Natasha o níbi tá a ti gbọ́ wọn ní àjọ SERA
wọ́n ti gbé Akpabio lọ ilé ẹjọ́. Ẹgbẹ́ SERAP yẹn Socio Economic Rights and Accountability Project wọ́n ní wọ́n ti pe ẹjọ́ lòdì sí Senate President Godswill Akpabio lórí ohun tí wọ́n pè ní patently unlawful ìyẹn suspension of Senator Natasha Akpoti-Uduaghan. Wọ́n ní ó wà patently unlawful. Wọ́n ní kí nìdí ilé ẹjọ́ gíga Federal High Court Abuja ni wọ́n gbà lọ o tí wọ́n ti ní kí ilé ẹjọ́ yí ìpinnu yíyọ Senator Natasha fún oṣù 6 kí wọ́n yí ẹjọ́ yẹn dànù. Tí eléyìí tí àjọ SERAP ní ó tako ẹ̀tọ́ Natasha tó sì dì lọ́wọ́ mú láti ṣe aṣojú àwọn èèyàn rẹ̀ láti constituency rẹ̀. SERAP bákan náà ké sí Akpabio láti yí ìpinnu yìí padà lọ́sẹ̀ tó kọjá ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó fi àkékọ́rí ni o. Àwọn sẹ́nẹ́tọ̀ yòókù náà wọ́n gbèsè lẹ́yìn òun náà wá ń ṣe kọ́ńdúkọ́ńdú lẹ́yìn tán ṣe vote of confidence fún tán. Akpabio lóhun ò yí padà. Wọ́n ní ó dáa àwọn náà wà á fi hàn pé àwọn náà wà ń kalẹ̀ wọ́n ti wá gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ báyìí o. SERAP náà wá ń tẹ̀sán mọ́ pé ìgbésẹ̀ náà wọ́n ní ìgbésẹ̀ Akpabio ò bá òfin mu àti pé kò sẹ́ni tó yẹ kí wọ́n fi ìyà jẹ nítorí pé ó sọ̀rọ̀ nígbà tí òye ó sọ̀rọ̀ àbójókòó nígbà tí òye ó jókòó pé wọ́n bá ti ẹ̀wà máa fi ìyà jẹyàn kì í ṣe ìyà wípé kúrò nínú Senate pé ìyà yẹn ti pọ̀ ju bí ìgbà tí orí ń fọyàn téèyàn rè mú àdá tó fẹ́ fi bẹ́ orí yẹn kúrò ní. Wọ́n ní nǹkan ṣe fún Natasha nìyẹn. Wọ́n ní gẹ́gẹ́ bí senator wọ́n ní ẹ̀ lè deprive ẹ̀ pàápàá jùlọ Mrs. Akpoti-Uduaghan wọ́n lè deprive of her fundamental human right. Ó jẹ́ senator kò jẹ́ senator wọ́n ní fundamental human right ẹ̀ gẹ́gẹ́ bí ọmọnìyàn ẹ̀tọ́ ọmọnìyàn wọ́n ló wà níbẹ̀. Wọ́n ní àpẹẹrẹ ńlá àpẹẹrẹ gidi ló yẹ kí ilé ìgbìmọ̀ asòfin kan jẹ́ fún aráàlú àti pàápàá jùlọ bí wọ́n ṣe ń dáàbò bo ẹ̀tọ́ ọmọnìyàn kì í ṣe pé kán máa tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀. Olùdá àmọ́ fún yín gbọ́ngbà tèmi náà ti rí nọ́mbà kéèsì yẹn kìnnìkan Àbújá mu ní ó dáa bẹ́ẹ̀ ẹjọ́ ti pọ̀ lé ẹjọ́ lórí ọ̀rọ̀ ti Natasha. Àmọ́ fún yín gbọ́ àwọn èèyàn ti ní kí Natasha kó mọ́ fún èèyàn kankan ní ẹ̀rí o kó fi ṣe jókà ló dáa bẹ́ẹ̀. Ó dáa àwa àtẹkọ̀ létí sàbújá ní ìsinyìí o àwa dé ọ̀dọ̀ àwọn adájọ́ kan níbi tá a ti rí tán ti kóra àwọn ọjọ́ tán náà gbé panel kan kalẹ̀ l'Àbújá níbi tí ó ti ń jọ bí ẹni pé ọ̀rọ̀ fẹ́ bẹ́yìn yọ lórí ẹjọ́ tí Supreme Court dá fún ìpínlẹ̀ Rivers tó sì affect gbogbo ọmọ Rivers báyìí o pàápàá jùlọ èyí tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers tó ń gbọ̀n tẹ̀lé Wike lẹ́yìn wọ́n ti gbé panel àwọn adájọ́ kan dìde tí wọ́n sì tẹnu àbùkù lu ìdájọ́ yẹn lẹ́yìn tí Supreme Court tí wọ́n dá ẹjọ́ yẹn òtán ni wọ́n gbọ́dọ̀ release owó fún Rivers àfi tí Fubara bá lọ represent ètò òṣùnà 2025 eléyìí tó sì gbé lọ ó ti kọ lẹ́tà sí wọn náà yẹn bá ní àwọn ti lọ on indefinite session wọ́n ti close session sẹ́fẹ́ wọn fìyà jẹ ọmọ Rivers ní Wike wá ó ń tọ̀ kiri inú rẹ̀ ń dùn kiri wọ́n ní ẹ fẹ́ dáná sí Rivers ni pé kí ni ẹjọ́ pé wọ́n àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin defect kí ló dé tẹ́ ẹ̀ dá yẹn kí ló dé tẹ́ ẹ̀ wò yẹn ṣe é fojú fò ni wọ́n ní contempt ni fún Judiciary mi kọ́ mo sọ bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ní agbẹ̀rẹ̀ ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. 3 such cases were considered. The first is the Rivers State House of Assembly and Speaker and Government of Rivers State and others. Then the second is the All Progressive Congress APC and Rivers State Independent Electoral Commission and others. These are very recent cases, as you can see. And then we have the case of Obianiju, Catherine Ude, and others, and the Federal Republic of Nigeria, which is the ECOWAS court judgment. After exhaustive analysis of the judgments, IJAP made the following key observations and recommendations. A, that the judiciary must exercise caution in handling political matters in order to preserve its integrity and avoid public perception of bias. B, the judgment of the Supreme Court in the consolidated appeals leaves a gap as to whether the issue of alleged defection of 27 members of the Rivers State House of Assembly is still live or has been settled. This is because the court made comments on the issue of defection without actually addressing it. C, that complex and lengthy judgments, of course, defy easy comprehension and therefore undermine public trust. For this reason, IJAP recommends 1.
that the judgments should start with summary of facts. Then 2, using simpler legal language. Then 3, mentioning names of parties in the body of judgments rather than solely their legal designations. And 4, ensuring timely publication of judgments online for easy access by the public. D, regarding the judgment delivered in Rivers State House of Assembly and Speaker and Government of Rivers State and others, the Supreme Court correctly held that the Federal High Court had jurisdiction over the case. C, regarding the judgment delivered in APC and Rivers State and Independent Electoral Commission and others, again, we believe that the Supreme Court correctly held that the Federal High Court had jurisdiction. F, in that case, however, the court missed an opportunity to clarify key legal provisions regarding the procedure for local government elections, which the Court of Appeal in the same case extensively dealt with. Also, the court granted all reliefs, that is the Supreme Court, based on affidavit evidence alone, without addressing legal interpretations thoroughly. G, that lawyers must prioritize diligence and truthfulness instead of pursuing frivolous matters in court, in the Supreme Court. The simple answer is no. As far as that case is concerned, the Supreme Court is functions official. They have done their bit, that's one stage. What we call gap was because they made comments on defection, and we're not too sure whether they actually considered any appeal or cross-appeal on the defection. But their attitude was that because of previous decisions which they have seen, that is High Court of Rivers State and Court of Appeal relating to defection, they know that as of the time of writing, they cannot say that 27 members are not members of the assembly. So other issues may still come out from that case from other litigation, but that is what we call the gap. The gap is that, why did you make that comment? Did you make a final pronouncement on that particular issue or not? ó dáwọ́ ẹ káàbọ̀ padà ilé ìta mọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ́ náà ní ti ọ̀rọ̀ Niger o, ojúgbà mi ti fún Niger o, pé àṣẹ ẹ̀ tí ẹ̀ lè dá dúró lẹ́wà ń fọwọ́ lálẹ̀, mo rò pé big brother ní ní, mo rò pé ẹ ti tó dá dúró ni lẹ́ ń fọwọ́ lálẹ̀ fún orílẹ̀-èdè tí ẹlẹ́ẹ̀bá ṣe wọ́n ẹ kúrò ní ẹgbẹ́ ECOWAS ẹ sì ti gba kínní ní ẹ̀ẹ́dìtẹ̀ ìgbàjọba ń bẹ̀, ológun ní ìṣèjọba, oríṣiríṣi fọ́nrán mo máa ń rí nípa Burkina Faso, nípa Mali, ó ṣe báyìí kò ṣe bá, ọ̀pọ̀lọpọ̀ wọn AI video ni o, mi ò ní wọ́n ṣe dáadáa o, ọ̀pọ̀lọpọ̀ wọn AI video ni. By now tí Russia àti ẹ̀ ti mú military bases ní Niger, mo lérò pé ó yẹ káyé wọn ti dáa jù báyìí lọ ni, pẹ̀lú gbogbo documentary tá a máa ń rí ó ṣe báyìí ológun ó ti ṣe báyìí, irọ́ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn o, wọ́n ń gbìyànjú lóòótọ́ o, ṣùgbọ́n ìlú wọn ò tí ì dàbí alára o. Òun ló dífá fún Niger báyìí tó fi ń padà sí di èdìbí wọn. Nàìjíríà tán ti ju báyìí tán ti juwọ́ sí pé àwọn ò bọ́n sí mọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ECOWAS. Ó sì wá jẹ́ pé Nàìjíríà náà ń padà sí táwa ń bẹ̀bẹ̀ petrol. Ẹ sì mọ̀ pé nígbà táàrẹ Tinubu kọ́kọ́ débẹ̀, ara àwọn tí wọ́n ń jí epo lọ bá rè fàyàwó epo Nàìjíríà. Tí Tinubu ní òun ò ṣe bàbá kérésì o, Nàìjíríà ò ṣe big brother arọ́ mọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà táwọn náà ti kú nínú ECOWAS tán ti bẹ̀ wọ́n pé ẹ wá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ gáàsì títí Tinubu fẹ́ gbé lọ sí, tó fẹ́ ṣe channel lọ sí Europe, tó sì jẹ́ ọ̀dọ̀ wọ́n ti jọ tọ́ bọ̀wé tẹ́lẹ̀ tán ní àwọn ò ṣe mọ́ torí wọ́n ti kúrò ní ECOWAS. Wọ́n gbéná ojú Nàìjíríà gan o, wọ́n halẹ̀ mọ́ Nàìjíríà nítorí pé Russia kan wà ń bẹ̀ tán ní military base. Wọ́n wà fẹ́ kí Nàìjíríà gbé France military base, ẹ̀yìn kó la wá sọ ọ̀rọ̀ epo ni. Wọ́n á rò pé Nàìjíríà náà ti fínà mọ́ wọn, wọ́n àjẹ́ kán gbé epo wọ́bẹ̀ mọ́. Gbogbo àwọn agbésùnmọ̀mí tán sì ń lé ní Niger náà ń sá lọ, wọ́n wà fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́. Nàìjíríà ó dá sanction wo làwa náà lè ṣe, wọ́n announce ẹ̀, wọ́n á rò pé wọ́n ti bọ́ dá àwọn àjẹ́ kí epo kankan wọlé síbẹ̀ mọ́. Wọ́n wá ń lálàsì ọ̀pọ̀lọpọ̀ ẹkọ́nọ́mì adúláwọ̀ ní Áfíríkà ní ìsìn, epo náà fi ń pàwà ẹ̀, náà bá ń lálàsì. Nàìjíríà náà bá mú wọn bẹ̀, náà bá ra owó ẹ̀bẹ̀ sí Nàìjíríà, ẹjọ́ ẹ ṣàánú wa, ẹjọ́ àní sẹ́yìn mọ́, ẹjọ́. Mo ní ìwọ tó ń fọwọ́ lálẹ̀ fún Nàìjíríà lọ́jọ́ sí, ó lè padà wá mọ́ bẹ̀bẹ̀. Lọ́rọ̀ kan wọ́n sáti ní ó ti wá bá àwọn representative ìjọba Nàìjíríà kan sọ̀rọ̀, wọ́n ló dìídì gbéra rẹ̀ wá láti bẹ̀ wá sí Nàìjíríà ni, ló ń ra owó ẹ̀bẹ̀ díẹ̀ ló kù kò kúnlẹ̀
wọ́n ní ìjọba ààrẹ Tinubu náà bá fojú àánú wò pé ó dá àní wòyìn bẹ́ẹ̀ akúkú ti ń bẹ̀yìn tẹ́lẹ̀ pé kẹ́ ẹ padà sínú àjọ ECOWAS bóyá tá a bá fi lè tọ́ni lẹ́nu wò ká wò bóyá ẹ rìbáàsì ìpinnu yín bóyá ẹ padà wà á mọ́ bá wa ṣe bẹ́ẹ̀ bá tiẹ̀ wà á padà sínú ECOWAS mọ́ ẹ mọ̀ pé ọ̀gá ológun kan náà sọ lánàá CDS tó ní ó di dandan pé kí ọ̀rọ̀ tó lè níyanjú kan tó lè já àjàyè lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí pàápàá jùlọ intraborder pé àwọn Niger ó dárúkọ Niger Burkina Faso Mali ó ní wọ́n gbọ́dọ̀ padà sí ìjọba alágbádá sáwọn yẹn ti wá rẹ́dí àti padà sí ìjọba alágbádá táwọn ọmọ ìlú wọn kí wọn mẹ́sàn-án mẹ́wàá bóyá ní ìsìn tí ò wá sépo tí ẹkọ́nọ́mì ó dẹnu kalẹ̀ bóyá ìsìn náà wà tó mọ ẹ̀wà ló ń jẹ àjẹsùn lọ́rọ̀ kan wọ́n ní ààrẹ Tinubu ti ní kan approve 300 trucks mo nígbò náà fi lò tán wọ́n ní wọ́n sì díẹ̀ ṣùgbọ́n wọ́n fi dẹ wọ́n ni pé àwọn náà fi ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn ni pé àwọn ò mọ̀ wò mo ní eléyìí tó ti lọ bá Mali tó ti lọ bá Burkina Faso sí bẹ́ẹ̀ bá mọ di réètì tí àwọn francophone kìíní tí francophone African countries tó ṣe ń padà sí ìdí iṣẹ́ ìjọba ológun mo ní ní lérò wípé wọ́n máa padà sí ìṣèjọba alágbádá wọ́n padà ó sàti wá bẹ̀bẹ̀ wọ́n ti ní kán release 300 trucks fún àní rí jù báyìí lọ ìròyìn láwákà fún yín gbogbo ilé ìtẹ́ẹjọ́ lónìí kí ni o allegedly and reportedly kódà àmọ́ tún sàròyìn ní ìjọ àmọ́ gbé yín débẹ̀ iṣẹ́ tá a gbà náà ẹ̀yin náà ẹ mọ́ bá wa pín ẹ mọ́ bá wa fi tọ́tọ́rí àwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó àfìrí pàdé lọ́la wo tẹ́ ẹ bá rí lórí ọ̀rọ̀ ti Corper lórí ọ̀rọ̀ ti bàbá Ọbásanjọ́ tó sọ bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tọmọ Abíọ́lá bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Serap tán gbèsè náà tàṣà lẹ́yìn àti ti Fubara tí àwọn ẹgbẹ́ adájọ́ kan tán ní ìdájọ́ Supreme Court mẹ́ẹ̀ àti ti ọ̀rọ̀ Wike gbogbo ẹ̀ lápapọ̀ ogun tẹ́ ẹ bá rí ẹ jọ̀ọ́ ẹ máa bá ń dárúkọ ṣé ẹ rí àwọn kọ́mẹ̀ntì kan wà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ mọ̀ ju ojú 5 lines lọ ó pọ̀ ju 6 lines àwọn kọ́mẹ̀ntì kan pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ pé wọn kì í dárúkọ sí àní mountain sọ gangan talẹ̀ ń bá wí bí bá ṣe dárúkọ Natasha ní ìsìnkẹ́ wá ní ó dá o bọ́ ṣe wà lẹ́yìn rẹ̀ yẹn kẹ́kọ̀ọ́ kọ́mẹ̀ntì yín bẹ́ẹ̀ ṣé àwọn pé àní mọ̀ bóyá Natasha lè ń bá wí àbí bóyá Ọbásanjọ́ lẹ́yìn rí fáàsì gbogbo kọ́mẹ̀ntì tẹ́ bá fẹ́ mọ́ ọkọ ẹ máa fi àmì ìdánimọ̀ sí ìtumọ̀ yìí ní tẹ́ bá ń sọ̀rọ̀ lórí Natasha ẹ máa fi orúkọ ẹ̀ tẹ́ bá ń sọ̀rọ̀ nípa rẹ̀ sí kó lè yé wa ọ̀pọ̀lọpọ̀ kọ́mẹ̀ntì ló yẹ ká máa lò ṣùgbọ́n àwọn èèyàn bí tá ti ń wò ó ẹ mọ̀ reaction àkàn wá wọ́n kàn sáré fi kọ́mẹ̀ntì sí wọ́n á tún máa wò lọ ẹ máa rántí fi intent sọ ń pa ẹni tẹ́ ń bá wí ẹ máa fi sí yóò dáa fún gbogbo ẹ mọ̀ jẹ́ ojú 5 lines lọ́wọ́ ẹ ń bá fẹ́ kọ́ léèbò ẹ̀kọ́ àyè wà ẹ ń bá fẹ́ kọ́ Yorùbá náà ẹ mọ̀ bá kọ́ Yorùbá gbogbo ẹni tẹ́ wá ń kọ́ léèbò náà tó bá ti ń di pé àwọn ọ̀rọ̀ gbàǹkọ̀ kan tá à ní lè lò bóyá ẹ fẹ́ lò pé irú àná tán sọ pé wọ́n pa àwọn kìrìsìtẹ́nì Nàìjíríà náà ti pa kìrìsìtẹ́nì jù àwọn kan ń kọ́ pípa yẹn wọ́n ń kọ́ ní èyìnbó à ní lò mọ́ o ẹ mọ̀ kọ́ ní pai ẹ mọ̀ lo pidgin ẹ mọ̀ lo killing ẹ mọ̀ kọ́ pidgin àwọn ọ̀rọ̀ yẹn ló máa ń jẹ́ kí YouTube mú mẹ́sẹ̀gì yín pamọ́ tẹ́mọ̀ complain pé ó ti tó oṣù kan ló mẹ́sẹ̀gì mi táwọn mẹ́sẹ̀gì yín táwọn náà sì ń wò pé ààrẹ ní ìkókọ mẹ́sẹ̀gì ààrẹ ní ìkókọ mẹ́sẹ̀gì tẹ́ ẹ bá ti lè lo àwọn ọ̀rọ̀ kan tó wà volatile báyìí tí wọ́n bá fi lè mú ìkànnù kọ́mẹ̀ntì yín pamọ́ báyìí wọ́n mọ̀ mú kọ́mẹ̀ntì yín pamọ́ ní òbí YouTube ṣe ń ṣe mú òsèlè mọ́ wá kọ́mẹ̀ntì kiri kọ́mẹ̀ntì ti pọ̀ ńlẹ̀ yóò dáa fún gbogbo àwọn oníṣàtótónu èyí tẹ́ ẹ̀ sì rí notification ẹ lọ fọwọ́ ara yín tẹ notification bẹ́ẹ̀ bá sì tẹ notification ẹ mọ̀ sáàdì fún Ọ̀gbẹ́ni Bobby ẹ mọ̀ rí àwọ̀ yóò dáa fún gbogbo wa àárí orin bára wa ṣe inú ọ̀sẹ̀ tó ta fẹ́ wọ̀ ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún ọdún yóò ní oṣù yìí kákọ́kọ́ mú tòṣù yìí oṣù yóò ní dìwà mẹ́rù àálà ogbó oṣù ọdún ìjà táàfì wa borí ọdún ó gbẹ̀yìn aláwẹ̀ ẹ kú òǹgbẹ́ o báríkà dè sàràpọ̀n àbí ẹ̀mí ó rẹ̀ yín àwẹ̀ àárí ni bára wa ṣe ó dọ̀la God bless you I love you life for now àyárí náà ni mo kí